wọ́n máa tún kí káàbọ̀ sínú ìròyìn tí ò ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ìgbà tá a tún máa yọjú lójú fèrèsé lábala lérèfé tá a wà tá a mọ́ gbà wọlé orozokì náà la yọjú sí òkú nìbọn ró ń tán sì dálẹ̀ wọ́n tí kò tán lẹ̀ o ló dífá fún ìjọba Èkó àwọn ti sọ̀rọ̀ báyìí o bó ti jẹ́ pé wọ́n dá àwọn èèyàn sí oh God a sì tí ì rí ìgbésẹ̀ kankan àwọn náà ń bá wọn tahùn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ń tahùn sí wọn padà wọ́n náà ń tahùn sí wọn kí ló wá fà á kí ni excuse tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ ṣùgbọ́n títí dìdá yìí kò sí ìgbésẹ̀ ìrànlọ́wọ́ kankan tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé wọ́n kàn ń kílèmù páwọn wà lórí ráìtì àwọn tẹ́ ẹ wá dà sí ògọ̀dù yìí bẹ́ẹ̀ bá tiẹ̀ claim ẹ sá ti wọlé wọn ẹ wábì kan fi wọ́n sí bóṣọ̀ṣẹ̀ kan bóṣọ̀ṣẹ̀ méjì mo ní aláwùsá lóye kan náà gbà lọ kán rè kó gbogbo nǹkan wọn bẹ̀ kán rè sùn kí àwọn àti gómìnà kan máa fojú kojú láràárọ̀. A street around where they demolish without notice. Not even an hour notice. They just come under 30 minutes, make everybody they pack the load. You see, get my, say me they no video. If they do better thing, they go say me they no video. Calm down, senior man. There's nothing you can do like this. So now they say people they sleep, they can't break house on top people. They sleep. What you want to do now? The house don't break. You go just calm down. Thank God. I should thank God. But it still not mean say make you no lay down your complaint. It still not mean say make you know out of annoyance. People are talking out of annoyance. Then when you don't know what it feels like when your house is being taken from you. So you cannot keep quiet. So you no go fit pay them. But you admit they lost something. Maybe they are one of their family today. You don't know how much to. But I think we go rent house now for this now 1.5 million. ẹ̀yin ìpínlẹ̀ Èkó ẹ tiẹ̀ treat àwọn ará bí gẹ́gẹ́ bí èèyàn ebọ́mọ ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe àìsàtọ̀ ọ̀hún rìn wá ibo lẹ́fẹ́ kan lọ ní ìsìn tìyá kan tán tiẹ̀ ní ilé méjì ló ní ó nìkan Kòròdú ó nìkan níbí ní Òwòrò wọ́n ló ti tó ṣe ẹ̀ta ti Kòròdú ni ó wáá fẹ́ fi tún ti Òwòrò ṣe náà bá wò. ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo tí ìjọba sọ àti kọmíṣánná ìpínlẹ̀ Èkó àti tí àwọn ọmọ bíi ọmọ Òwòrò gangan sọ tán wọlé wọn wọlé tẹ́ ń gbọ́ yìí orí street ni wọ́n ti wá sọ̀rọ̀ ọ̀fíṣíálì tó fà á à ń bọ̀ ń bẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. ó dá tẹ̀lé mi ká lọ ẹjẹ́ á dé èmi ò mọ inú igbó yìí o èmi náà bá fọ́nrán ìmúṣalábàpàdé rẹ̀ ni ṣùgbọ́n ẹ̀kọ́ kan ni mo fẹ́ ká kọ́nu fọ́nrán yìí hẹlikọ́pítà lè ń wò lọ́ọ̀kan yìí ẹni tó ya fídíò yìí yóò tó súnmọ́ bẹ̀ ní ìsìn ẹ̀ rí dáadáa mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí nǹkan kan àti ilé kọ̀ǹfàmù ẹ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀ tàbí bòmíì asámọ̀ wípé àwọn Fúlàní náà la rí ń bẹ̀ tẹ́ ẹ bá rójú wọn ẹ̀yin náà ò rí wọn ní ìsìn ṣùgbọ́n ẹjọ́ òun ò lè kọ̀ǹfàmù báyìí ní àkótá fi ń lo fídíò mi ò tí lè kọ̀ǹfàmù pé Nàìjíríà ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí kì í ṣe hẹlikọ́pítà ọjọ́ sí o ó nìkan hẹlikọ́pítà funfun báyìí ìmíì lélẹ́yìí in fact hẹlikọ́pítà tó fi ń jagun lélẹ́yìí ẹ rí àwọn funfun ẹ rí gbogbo àwọn tó wá bá ẹ rí bọ́n ṣe múra ẹ wò múra wọn ẹ rojú wọn wọ́n fọ́n sójú ara wọn. à ń gbé èèyàn kan bọ̀ tó sọ̀rọ̀ nípa insecurity ètò ààbò ìdí tó fi mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe é rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni wípé àwọn tó wà lẹ́yìn àwọn ará bíi àwọn ará òkè òkun wà lẹ́yìn wọn ẹ mọ̀ jẹ́ ń tàn yín o torí mo máa ń ro nǹkan kan lórí ọ̀rọ̀ insecurity Nàìjíríà pé káti ẹ̀ gbọ́ pé wọ́n ní àwọn moles àwọn alábọ̀dé wà nù iléeṣẹ́ ológun ṣé ẹ rí gbogbo ohun tí àwọn ará bíi kó lọ́wọ́ kó wọ́n sàlábọ̀dé nù iléeṣẹ́ ológun kan àwọn nǹkan ogun tán fi ń jà tán fi ń dojú kọ iléeṣẹ́ ológun àwọn ọmọ ogun ó kọjá bẹ́ẹ̀ ẹ wá mọ̀ wò ní ìsinyìí ẹ mọ̀ àwọn tí ó jáde ń bẹ̀ o dúdú kan náà wà nù wọn tó wàṣọ ara àgbádá bẹ́ẹ̀ wò dúdú nù ló léwájú òyìnbó ni wọ́n mọ̀ juwọ́ sí wọn ní ìsìn tí wọ́n mọ̀ dàrẹ́ tí wọ́n pé ẹ lọ wájú ń tẹ́ fi mọ̀ wípé ń tó wà lẹ́yìn ọ̀fà òjèèjì lọ o Yorùbá ló sì lọ tán bọ̀ wọ́n ní bájábá lẹ́ni lẹ́yìn yọ pọ̀ bọ̀ òun náà lẹ́rí yìí o ẹ ti rojú wọn ṣe rí pé àwọn Fúlàní tí wọ́n yẹn ojú wọn fẹ́ yàtọ̀ eléyìí tí ó taari agbárí sí wa ń bì náà ọgọ́ rẹ̀ tí mò ń wò yẹn ó fẹ́ jọ àràrà bú gangan wọ́n ti gbé kó ń bẹ jàlámíà eléyìí jàlámíà ló wọ̀ òun ò lè sọ bóyá Nàìjíríà ni ní tí n ò mọ̀ n ò ní sọ ń pa rẹ̀ ṣùgbọ́n ó so clearly wípé báńdíìtì làwọn tẹ́ ń wò yìí ó ti so clearly jù. gẹ́gẹ́ bí mo sọ síwájú mi ò ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀ o ṣùgbọ́n a fi ń pàkíyèsí àwọn èèyàn wa sí torí ara àwọn ọmọ mẹ̀kúnnù náà ń ṣiṣẹ́ ológun ò kẹ́ ẹ lè mọ tẹ́ ẹ fẹ́ bá pàdé o.
ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíbí ìtì ẹ̀sìn Nàìjíríà náà ọ̀pọ̀lọpọ̀ wọn náà migrate ìwọ̀lú o. Kóyè rẹ̀ sì tètè yí àwa Yorùbá bá a ṣe ń pariwo Ìlọrin tán fẹ́ gbà wọlé kẹ́ ẹ lè mọ̀ wípé ó ju àwọn Fúlàní. They said Nigeria belongs to Hausa, Igbo, Yoruba. At least since where I know, they will say Nigeria is Hausa, Igbo, Yoruba. But since 1999, where democracy don't come back, Igbo, they didn't allow them to be president. They always push them. Go to your village. They go, they go. They talk, say them they go. They don't let them go. They say they are if they talk Biafra, nah, nah bad language then they talk. We accept. But how can you say Hausa, Igbo, Yoruba? And since 1999, Igbo man cannot be president. Since 1999, Igbo man cannot be vice president. And you say we are one. Wazobia. Wazobia ko. Wazobia ni. Even Igbo man, Peter Obi, we try, we gather votes. Suddenly, in vote way high, he can't shrink. They say go to court. In a country where there is no justice. Ó dá o, wọ́n ní tó dunni ní mọ́ pọ̀ lọ́rọ̀ ẹni tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ Isaac Fáyọ̀ṣe òun náà ni wípé Wazobia kọ́ Wazobia ni. Bẹ́ẹ̀ náà la gbọ́ tí ọmọ El-Rufai náà ganu sí máìkì, ọmọ El-Rufai gangan Bashar níbi tó ti sọ wípé òun reject n tán pè ní one Nigeria. N tí mo fẹ́ fàyọ ni wípé ṣé ẹ rí àwọn tí ń fi tipátipá ti kókò tán fi ń so Nàìjíríà pọ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ bọ́n fẹ́ bọ́n kọ̀ àwọn bàbá tó ti darúgbó ni wọ́n tó kẹ́rù kòtò kì í sọ̀rọ̀ pé kínní. So Nàìjíríà fúnra rẹ̀ gan-an ó ń dúró ó ní timing gẹ́gẹ́ bí oògùn bẹ́ẹ̀ ṣe lọ́ máa ń ra oògùn fún ìlera bó ṣe ní expiry date gbogbo product ó náà ní expiry date tiẹ̀. Ṣé ẹ wá rí nínú ọkàn àwa generation tá à ń bọ̀ lẹ́yìn táwọn bàbá ìbá ti kẹ́rù kòtò tán lọ́kàn wa kò sí ti ń jẹ́ Wazobia lọ́kàn ẹbọn lẹ ti gbọ́ lẹ́nu Fáyọ̀ṣe yìí òun lẹ gbọ́ lẹ́nu ọmọ kìíní méjì akànmọ́ méjì wá fún yín ni o. Àwọn èèyàn wọ́n ti gbà wípé kò ṣeé sùpọ̀ mọ́ wọ́n ti tú yìgì. Bó ṣe jẹ́ wípé ọmọ El-Rufai náà ó pe ààrẹ Tinubu lórúkọ ó ń jọ bí ẹni pé season yìí ààrẹ Tinubu gbogbo wọn ń focus lé lórí. Criminal ni Sowore pe ààrẹ Tinubu lọ́jọ́ sí kò tí ì pẹ́ kó pẹ́ iná ni. Bẹ́ẹ̀ náà ni ọmọ El-Rufai tún jí lánàá ó ní Escobar ẹgbọ́ ṣé ìṣe fúbọ́là ní jẹ́ Escobar ni. Lábòsí mi pọ̀ èmi rò pé fúbọ́là ní jẹ́ Escobar ni. Ó dàtà ní jẹ́ Escobar mo ní sọ ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́. Ẹjẹ́ àkóńbẹ fọ́nrán kan tó ti pẹ́ nígbà tí Obi wà ní gọ́vnọ̀ òun la tún tú jáde atúlé kan ni o. Mo bá wò pé ta nínú ojúlẹ̀gbẹ̀ẹ́ rẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá yìí la bá zoom ẹ̀ ló bá di Wike mo ní Wike ń tẹ̀lé Obi kiri wọ́n ní bí ṣe máa ń tẹ̀lé kiri ńgbà yẹn nìyẹn wọ́n ní ìsìn ó ti wá doge wọ́n ní bí ṣe máa ń tẹ̀lé mo wá ìyẹn ò tiẹ̀ kàn mí mo wá wo ohun tí Obi pín transformer ló sùn lọ rẹpẹtẹ transformer rẹ o generator náà sùn lọ mọ́tò bọ́ọ̀sì náà sùn lọ mo wá ń wò pé sí Obi ló ṣe good méje yìí yàyà mẹ́fà yá ní ojú good méje lọ àpò tó 14 mo ló ga o ìgbà wo l'Obi ṣèjọba èmi ò tí ì rí politician àbí governor tó ṣerú kíní òkè tí kíní náà dára yìí ńgbà náà ilé ló ń kọ́ ó kọ́ skul rẹ̀ gẹ́dẹ́ ìyẹn ti bọ̀ ní Zulum Obi gbìyànjú o ńgbà náà o tẹ̀gàn ní e o. Mo rí Wike náà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí tó yọ ọkùnrin náà aṣọ mo ní ṣe Wike rè that was Wike àná Wike ò ní nǹkan ti happen sí Wike ò ní o nígbàwo sí gbàwo Ìgbòho ni Obi ṣe gómìnà tí Wike ọ̀dọ́ wọn náà dàgbà Obi náà ló lọ fún medical check up yìí ṣùgbọ́n Wike ṣe wá sáré ọmọ ọ̀gá ó yẹ kó máa wúra rẹ̀ o kó ní ká bá ń pín fọ́nrán ayé àtijọ́ kan òun. Obi gbìyànjú ẹjá kó ń bẹ́ akànní àfihàn yín ni o. Kẹ́ ẹ lè mọ̀ wípé ẹni tí ń ṣe gàràgàrà ní ìsìn nítorí pé agbára ti dọ́wọ́ rẹ̀ ó ti fìgbà kan ṣe mọ́tò boy lẹ́yìn Peter Obi rí o. Of this modern maternity room. Ẹni tó bá lè yá mi ní 600,000 naira fún ọkù mi tó lè wá gbé ìhòdì tí mò ń lò ẹ jọ̀ọ́ ẹ wá yá mi lówó. Mo ti gbìyànjú lábẹ́lẹ̀ mo ṣe san straight mi ní kò sí wọn náírà lọ́wọ́ mi. 600,000 naira ọ̀nkù ìṣeyebíye nínú ayé àwa méjèèjì tẹ̀ ń wòye kàn sí mi tó ń sunkún.
ìṣe bíye nínú láìbù wa o bọ́dá ìdá wọn ò pa mí tí ìgbà tán ní wọ́n fún mi. Ẹ jọ̀ọ́ ẹni tó bá lè yá mi ní 600,000 tó máa gba yóò di mí sọ́wọ́ tí n bá ti dá 600,000 yẹn padà ó lè má ju next month lọ tí n bá ti dá 600,000 yẹn padà kẹgbẹ́ mọ́tò mi fún mi padà. Ẹ jọ̀ọ́ ẹni tó bá lè yá kí n má die in silence kọ́sì mi tó bá yẹ pé ó wà lọ́wọ́ ẹ̀mí àti ẹ̀là máa pín san 300,000 1 naira mo ṣe wáyé 4,000 ló wà ní àkáǹtì mi. I just paid my rent. Fídíò yìí gangan ni wọ́n ń pè ní mọ́ fi ìka tó ń dùn ọ́ mọ́ fi sí abẹ́ aṣọ o. Ẹ jọ̀ọ́ èmi náà mọ̀ lo fídíò yìí bẹ́ẹ̀ bá rí ẹni tó mọ̀ ọ́ torí mo ṣalábàápàdé rẹ̀ ni wọ́n pè kàn mí ní o lára wa ń bí náà pè kàn mí a sì ti ń wá phone number contact rẹ̀ n ò rí kankan. Ibi tí mo tún ti wá ṣalábàápàdé rẹ̀ lórí Facebook mo tún ti ráwọn èèyàn náà ìsọkúsọ làwọn èèyàn tó ń san lábẹ́ comment section oríṣiríṣi náà tún fi ń lọ ẹni ìmọ̀ ní Nàìjíríà sẹ́kọ́nọ́mì náà ni bó o bá ti lè help èèyàn fílẹ̀ mọ́ fi dáwàkà mọ́ fi dọ̀wẹ̀kẹ̀. Ṣùgbọ́n òwe Yorùbá tó sọ wípé ibi táláyọ̀ ti ń yọ̀ lẹ́lẹ́kún ti ń sunkún o. Ẹ jẹ́ á sáré dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí àwọn tó ti gbà kan náà sunkún rí táyọ̀ tiwọn náà ti wá dé jábọ̀n náà yọ torí ẹ̀ ń bábá láyọ̀ òun náà ni ó láyọ̀. Abẹ́ tí asáré gbàgbé ọmọ ní pop-off tí gómìnà Adeleke pàdé tọ́lọ́wọ́n á yí kádàrá rẹ̀ padà tán fún ní Senate State House àwọn òbí rẹ̀ náà ti wá dúpẹ́ ẹ̀ ń bá dúpẹ́ orí àná yóò rí mi ìgbà. Pàjá sọ pé ayé mi padà tó dádùn ìgbà ló dẹ̀bi ìgbà kan ẹ̀rí ló padà wá dá sí ojú tó ní bí sí ọkọ̀ ìrẹ̀lẹ̀ òdúró dé o. Excited, like I'm astonished, like it's unbelievable. I don't know him. But I like him because people do talk about him. He's a good person and his family, and truly, really prove it. They don't call me talk and do governor for nothing. I saw her the day all the workers, welcome me back home, and you can see the crowd. Everybody was there rejoicing, and I saw a beautiful young lady selling pọ̀pọ̀. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Tinubu ti fi àwòrán ránṣẹ́ sí àwò wọ́n ní kí gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà rí wípé àwọn sọ fún yín àwọn dágbére France fún yín pé àwọn ń lọ fún holiday ṣùgbọ́n working holiday ni pé sẹ́ẹ̀rí páwọn ń ṣiṣẹ́ ọ̀dọ̀ counterpart àwọn làwọn lọ yìí ọ̀dọ̀ akẹgbẹ́ àwọn ní France òun náà yọjú sí pé ká ní holiday làwọn lọ tó jẹ́ private holiday ṣé àwọn lè dọ́dọ̀ rẹ̀ pé working holiday náà wá àwọn tí ẹ̀ láìkí bọ́n ṣe dress casually bó ti jẹ́ pé súùtù náà náà wọ̀ wọ́n ló táì ṣùgbọ́n Macron tó lè jákọ̀ bí ọmọ wọn òun ló táì. ṣùgbọ́n àyà ló wá ń sọ fún mi pé kí n gba ààrẹ Tinubu yànjú kán tètè padà sí Nàìjíríà ṣé mo mọ̀ wípé protest ń lọ lọ́wọ́ wọ́n ti lé prime minister àwọn dànù wọ́n ti vote ẹ̀ dànù ní France wípé wọ́n sì ti ń ṣe protest pé àwọn fẹ́ kí Macron kò resign. n tí ń ṣẹlẹ̀ ní Nepal ẹgbọ́n náà àkójọpọ̀ òròyìn lónìí bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe ń na àwọn politician àwọn sáré wọ́n bọ́ wọn sí òwò ni wọ́n sọná sí Senate House wọn. à ń bọ̀ ẹ mọ̀ dànrú ẹ̀wọ̀ Nàìjíríà o ẹ mọ̀ mọ́nẹ̀jì ara yín o ẹ mọ̀ mọ́nẹ̀jì àwọn aninilára yín Nàìjíríà á wà á mọ̀ bóyá Macron náà kúrò lórí oyè láìpẹ́ àbí òní kúrò káàrẹ Tinubu láti tètè parí holiday wọn. ìyún kan la wá sọ arákùnrin kan mọ̀ ni wọ́n fẹ́ fi sẹ́wọ̀n tó jẹ́ Fomer NNPC general manager inú àkójọpọ̀ ròyìn lónìí ẹ bá ń bàbí 25 years náà máa fún ọwọ́ bá l'Amẹ́ríkà n tó ṣẹlẹ̀ sí ọba irú n tó ṣẹlẹ̀ sí ọba Apetu-Osun bó ti jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ COVID ló kó bárakùnrin à ń bọ̀ ń bẹ́ẹ̀ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ṣùgbọ́n wọ́n ń dàbí ẹni wípé ẹ̀rù ti ń ba gbogbo àwọn politician ní ìsinyìí èyí tí ò declare asset ẹ̀ tẹ́lẹ̀ wọ́n ti ń declare nǹkan ìjèjì ẹ jẹ́ adé ọ̀dọ̀ ìkànnú àwọn senator yín ẹ mọ̀ dáadáa. ó ní èèyàn kan ló sọ̀rọ̀ nípa rẹ̀ lórí ìfọ̀rọ̀wérọ̀ kan tó bá ṣe tipẹ́tipẹ́ ó wá dárúkọ ilé tó kọ́ sí Amẹ́ríkà tó rà síbẹ̀ pẹ̀lú owó iyebíye millions of dollars náà fi ń ra lé ń bẹ̀ ló náà bá jáde ló bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé you go explain tire múníta ló bí lẹ́jọ́ lẹ́nu rẹ̀ ń gbọ̀n ẹ jẹ́ àgbàlàyé rẹ̀ o ṣùgbọ́n báwọn yòókù bá lè ṣe báyìí náà tán lè fọwọ́ gbáyà
tán lè jáde wípé ibi báyìí làwọn ra lé sí lamẹ́ríkà, ibi báyìí làwọn ra lé sí ní London, ìbàdà o. In fact à ń retí kólódó rẹ̀ gan jáde kan wá sọ bí tán ra lé sí. Boston, Massachusetts, 19/21 Fessenden Street in Mattapan, Boston, Massachusetts. Mattapan, Massachusetts. I sold it and I put the money to buy where I live now in Washington, D.C. It was the same house Obasanjo was hailing when I was governor in 2003, and the U.S. authorities also came and looked at it when President Bush was president, and it's the same house. So Chinedu Aliche was right. I sold my house 19/21 Fessenden Street. It's not the first time I'm saying the story. And buy that house. Although Chinedu Aliche didn't ask me when the house was bought, but he just reported. What he reported was correct. I bought it before I became governor because it was proceeds of the house in Mattapan, Boston, that I used in buying the house. And it was properly declared in my estate declaration. Houses are in my name, and I never bought it to hide from anybody that I own a house. It's just that he said I bought it before I became governor. I bought it in 2003. That was when I bought the house in Washington. I just wanted this to be clear in the public record. So we will continue looking for what we are looking. The people who will jump up tomorrow to say anything are not welcome to this matter, because 19/21 Fessenden Street in Mattapan in Massachusetts was my house. I sold it and bought this place and still had some change. Thank you very much. I just wanted to clear Chinedu because I saw what he did. He never asked me questions on when I bought my house. It's good to keep the records very clear. Thank you. Hello, my wonderful people. This very weekend, Chinedu Aliche took a journey to Potomac in Maryland, where we met the Igbo billionaire, former governor of Abia State, former chief whip of Nigerian Senate, former this, former that, and senator representing Abia North senatorial district in Abia State, Nigeria. There's no other person but Senator Oji Uzo Kalo. This is his home in Potomac in Maryland. This house you see is the house he has acquired years before becoming governor, years before stepping into politics in Nigeria. So the lesson we want to bring about this is not just to show, he's not the type that shows his beauty, but you can see now, he can show where he is living. He can show this house to the public because he acquired it before he assumed public office. And this is not just, he has in Texas, he has in North Carolina, he has in different places, he has in UK. You can see him. He took me around the mansion. I saw by myself. I saw that this is a $1 billion investment in Potomac. I wish you know in United States of America the kind of people that live in this particular area. It's this house you're seeing. As we're going back now, you will see at the back is the river, you know. So that back, this back you're seeing, okay, is the river they called River Potomac. So we are here, you have seen, this is the back here. Everything is an edifice of its sort. And what the lesson we want to bring is that some people did not come to government because they are looking for money. They come to the government, they assumed public office because they want to touch lives. Ṣé ẹ ti wá rí wípé orí àwọn olórí yín ti gbálẹ̀, ó ti sánlẹ̀, ó ti gbá ògiri, ó gbá àpáta, ẹ̀jẹ̀ ta sí wọn lọ́pọlọ. Some people come to government because they want to touch life. Lives tí eléyìí touch pẹ̀lú adúrún tó rí mọ́lẹ̀ ìdá. Kí ni life in touch? Ó wọ́n náà ti sọ ara rẹ̀, kì í ṣe èèyàn tí máa ń sọ. Ó dá wà rántí sọ bí tó ti rówó fún wa. Businessman ni, kíní kan ni, sọ bí tó ti rí owó yẹn pàtó. Ṣé a lè trace owó ẹ̀ dé ọ̀dọ̀ grandfather rẹ̀ àbí nǹkan kan ló ṣe n tó wá ṣe náà tówó fi búrẹ́kẹ̀, ibo ló ti rówó rẹ̀? Wọ́n ì trace irú ẹ̀ Nàìjíríà. Ẹ wá dúró ilé yẹn bí ilé Trump. A ní mo máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín Nàìjíríà ká ní wọ́n declare asset wọn ni, ká láàárí àṣírí wọn tán pátápátá ni, orúkọ wọn á wà nínú àwọn olówó ayé. Ẹ gbàgbé, ẹ mọ̀ rò pé Dangote nìkan ló lówó ayé. Dangote lè mọ̀ ní rúlé. Yes, Dangote. N tó wá yẹ kí Dangote fi mọ̀ kọ́rù lé ìjọ bí ẹyẹ. Ẹ jẹ́ àyìn díẹ̀ o. Torá wà láàkéré ètò náà. Ó kọ́ rìfàìnẹ́rì ilẹ̀ Yorùbá ló kọ́ sí. Bó ti ẹ̀jọ̀ kan lájẹ̀ndà, bá a bá tètè sọjí tá a jí lójú oorun wa. Àwa láàkéré rẹ̀ o. Torí ilẹ̀ Yorùbá ní kọ́ sí, kò sí lè gbé rìfàìnẹ́rì kú ọ̀nbẹ̀. Ẹ wá wọ àwọn ilé, kí ni ilé ìfẹ́ dà? Bílíọ̀n, ó ní ní California, ó ní ní kìíní kan, ó ní ní London. Kí ló fẹ́ dà? Bóyá gan-an lè fún tó ẹsẹ̀ mẹ́fà nínú ilé.
àwọn ìyàwó rẹ̀ bá filẹ̀ gan wọn ní jẹ́ ó kan sí síbẹ̀ àwọn ni ó mọ̀ dẹ́rù bà wọn ó ti ṣẹlẹ̀ rí wọ́n ní ó mọ̀ dẹ́rù bà wọn ẹ mọ̀ sí inú ilé o torí báwọn ò bá talé káwọn lè tètè rí létà ẹ wá wò báyìí tí ẹ jẹ́ pé wọ́n sì yàn lé ní Amẹ́ríkà ṣùgbọ́n àwọn olówó míì máa ń mú yàrá sí ibi tán sí wọ́n sí o ẹ wá wàdúrú lé jàǹtì bílíọ̀nù tó jẹ́ pé ká ló fi gbé iléeṣẹ́ kalẹ̀ ó mọ̀ ga lára àwọn olówó yín o mi ò wá mọrú àwọn olówó Amẹ́ríkà bẹ́ẹ̀ tán wá ra rú ilé tó tó yìí sí Nàìjíríà ẹ já kó ń bẹ́ jàre ẹ já dọ́dọ̀ arábìnrin kan tó fi létí ẹ̀ náà wá wọ́n ní bí ọwọ́ ikú bá ṣe mọ́ ní fi bọ́jú òun àtọmọ rẹ̀ náà ń ṣeré yìí àti bàbá ṣùgbọ́n ṣàdédé ló ní ó yí padà ọ̀pàpà parada irú ọ̀pàpà parada yìí ò ní délé yín o n tó ti ṣe ringini tẹ́lẹ̀ ilé ọba tó jó ẹwà ló bù sí ilé ọba nìkan ni o bí ilé tálíkà bá jó kò ní sẹ́wà kankan ń bẹ o. mo wá ń gbàládùá fún yín wípé lọ́jọ́ kíjọ́ nígbàkúgbà iná ò ní mú máìkì kò ní tamplifier kò ní kọrin délé yín àtèmi o láṣẹ Ọlọ́run Èdùmàrè. ṣùgbọ́n ìròyìn tá a tún gbọ́ báyìí wọ́n tún ti sọ ọmọ Nàìjíríà sínú òkùnkùn wọ́n ní national grid ó tún ti dẹrùn kọlẹ̀ blackout sẹ́yìn níná ládùúgbò yín akànnì ajá yín sí ni tàbí ká béèrè lọ́wọ́ yín pé sẹ́ẹ̀ níná lérí àtìyín o. ẹ jẹ́ àwa tara ṣàṣàkà dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá arákùnrin tí ó ti mú Sowore gẹ́gẹ́ bí grandfather rẹ̀ boy tí wọ́n mọ̀ kí ló kọ boy tí wọ́n ṣe dread yẹn náà ẹ sáré ní ìsìn òun ló wá ganu sí máìkì ló ní iléeṣẹ́ ìròyìn ọ̀gá àwọn náà ló gbé wípé wọ́n ní àwọn ọlọ́pàá náà 22 million lórí crackers biscuit mo ní crackers wọn Nàìjíríà ẹ mọ̀ pé náírà ti dẹnu kọlẹ̀ ní ohun rẹ̀ lẹ́mú fi kà. Nigeria police, I just read on the news now that you people spent 22 million naira on 85 cartons of cracker biscuit for your personnel on duty. That's a pure lie. Make anybody come outside for this country. If you ever don't work out for this country before, where you see police, they chop cracker biscuits. Who they chop them? Where you did? Which personnel? Where are the personnel? I never see cracker biscuits for police and before for this country. So who chop the biscuits? Where you did? Also, how much now spend on Zobo? How much do you people spend on Zobo? ó dá àmọ́ wo Sowore àtàwọn ọlọ́pàá Nàìjíríà ibi tán wá wọ́ra wọn dé ẹja wá lọ sọ́dọ̀ prophetess náà wọ́n lò náà 26 million naira lórí pé ó fẹ́ ṣiṣẹ́ deliverance iṣẹ́ ìràpadà ó ṣàkà gbogbo ẹjọ́ orí eku orí ẹyẹ ní 26 million wọ́n lo nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn ni wọ́n lo nǹkan ní abámọ́dá gbogbo ẹ̀nà lò pọ̀ wọn náà ti gbọ́n. How much do you buy it? Head of holding. You see it's cheap in that river that you go. More than that, as they are selling it. Which river? River Benue. How much do you buy it? If I calculate all the head of animal that you buy, we buy it no less than 1.something million. 1.something million? Yes. Is it true? That is why I cannot say yes or no. Thank God. Did you give her account number? Yes. To do what? To send money. Which money? That we are using to buy things. For what? For the work. For the work? Yes. How much is her sister to the account so far? I don't know unless I go and bring statement of account. You don't know unless you go bring your statement of account? Yes. Good. Okay. So far, you heard when she said 22 million something or 1 million something that you have collected. Is it true? That is why I cannot say yes or no. That's why she's doing it through phone or through bank. When I go to bank, I do statement of account and her name will be there. Good. If it is true, come. I'm not denying that. I'm not denying that. Okay. I just say I cannot conclude yet until I bring my own statement of account. Her own name will be there and we will calculate everything. Hello? Madam. I want to put it to you that what you do is 419. Obtaining money by false pretense with the pretense of praying for people and doing some spiritual assignments, which is not true. What do you have to say about that? I have evidence of the work on my phone. Hello, ma. Hello, ma. I put it to you that you fraudulently obtained this money and stole this money. You hypnotized this woman to get those money. I'm standing in the position of law to let you know this. What do you have to say about it? What I have to say about it, because I'm not the one who go and call her in her house. They cannot dragging that. Okay. What I want to say is that I will go to my bank tomorrow
That one day, I'm going with you. So I will go and print the statement of account and we will calculate it. After calculating it, I will know how I will use to replace the money. But even those things that we buy on the credit, I can use anything I like on my own to follow it up. Okay. You are going to replace the money. Wait now, if you confirm that the money is in your account, you will find a way to replace the money. I will be paying the money small, but the remaining money or the work that I do, both the one that I collected in people's hand and do the work, which the credit is on my head, I will pay the money. But anything that I like, I will use it and follow the money. lẹ́yìn gbogbo àsọlẹ̀ àsọdànù tó sọ yìí ó ti ń dún kòkò wípé bóun bá ti sanwó padà lẹ́yọrọ gbogbo agbára tó ń bá ní lòun ò fi báyé rẹ̀ jẹ́ lòun ò fi tẹ̀lé. Mo ní ìwọ tí wọ́n ná 26 million fún tán kólé lọ́wọ́ tí o ò lè ṣàkáǹtì síwọ̀ ló tó ò lè lo agbára láti fi gba ẹni ilẹ̀ níwọ náà wàá fẹ́ lo agbára láti ba ayé ẹ̀jẹ̀ ayé ti ẹ̀gbọ́n bàjẹ́ torí kò ní rówó yẹn san. Ṣé ẹ ti wá rí báyìí? Ṣé ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin ọdẹ? Àgbèrìn ọdẹ. Ó máa gbọ́ ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Àtàsálátùdé àgbébọn ọdẹ o. Ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Yéé tàsálátùdé àgbébọn ọdẹ o. Ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Yéé tàsálátùdé àgbébọn ọdẹ. Ẹ padà lọ. Thank you. Ẹ máa gbọ́ ìtókù lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Àtàsálátùdé àgbébọn alábẹ́dẹ́wé. Òpin àmásọ̀dẹ. Àtàsálátùdé àgbébọn ọdẹ o. Ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Àtàkùránì tá a gbébọn ọdẹ. Ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Àtàkùránì tá a gbébọn ọdẹ. Ìgbàgbọ́ òpin àmásọ̀dẹ. Thank you. Ẹ mọ̀ pé a lọ sí kẹ́límẹ́tò wájú ìzà kó bá ń ju kó lọ fà Ahmed ẹ kọ kọ́ọ̀tì mẹ ẹ jù kó lọ fà wọn fẹ́ gbà lẹ́kọ̀ọ́ yìí àjọ mú nǹkan lẹ̀. Bẹ́ẹ̀ni, àdìgbà. Olúwo kí ni gbogbo eléyìí wọ́n gbọ́dọ̀ bá eléyìí gan lọ́wọ́ ọmọ kékeré. Ọmọ kan wà tó jọba ní Ondo kọ́ ni Ondo State ọmọ ike ni kì í ṣe báyìí gan. Kódà ẹni tí ò jọba gan tó jẹ́ pé ẹ̀bà ní ń jẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn rẹ̀ ní Canada tó ṣẹ̀dẹ̀ Canada ṣẹ̀ṣẹ̀ dé ó ṣe báyìí mọ́ ó sì Canadians ló pera rẹ̀ kí ló tún jọ ọ́ lójú. Olúwa la wà ó sìn adúpẹ́ ayege àmúkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Ó yá ó gbá ìsànwọlẹ̀ ó sọ ìmọ̀tádòfo àmúkúlùmùkẹ́ àjò fọlọ́run mi. Olúwa la wà ó sìn adúpẹ́ ayege mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Ó lé ọ̀tá dànù ó wá sọ ìmọ̀tádòfo lórí wa mùkúlùmùkẹ́ àwa jó fọlọ́run àwa. Àní bí abálẹ̀gbẹ̀rún ahọ́n kò tó láti yan Olúwa mùkúlùmùkẹ́ àwa ń jó fọlọ́run mi. àti fulfill promise ọ̀tọ̀ ni màá jó ọ̀tọ̀ ni a ti ń jó mùkúlùmùkẹ́ àwa ń jó lọ́wọ́ fọlọ́run àwa. ẹjẹ́ bí tí a sọ yín ẹ mọ́ dúró débi o. Àní tó bá jẹ́ tíjó ni bí mo rí lù máa sapá. Àní tó bá jẹ́ tíjó ni bí mo rí lù máa sapá. Má gbẹ́sẹ̀ kan ròkè lálá má máa jó ràn-ìràn má máa tàkòtò. Ó yá má gbẹ́sẹ̀ kan ròkè lálá má máa jó ràn-ìràn wọ́n tẹ́ tábìlì ohun jíjẹ má máa jó ràn-ìràn wọ́n tẹ́ tábìlì ohun mímu a máa jó ràn-ìràn. Ó yá tó bá jẹ́ bẹ́ẹ̀ mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Ẹ̀yin ò ní ijó fọlọ́run ẹjẹ́ àsọ̀díwùkẹ́ kájíjó ayọ̀ ijó la fi wọlé lónìí ó ń torí bàbá wa Ebenezer Commander Ebenezer Obey
tán ríran òdì sí tán gbé ìròyìn fògànà nítorí wọn lánàá tán sọ wípé wọ́n ti kú wọn náà rọ lápá rọ lẹ́sẹ̀ kan tó kú bàbá ti sọ pé àwọn òkú àwa náà celebrate bàbá ni torí àwa ẹ̀ ń bá celebrate èèyàn náà mọ́ celebrate ó dá o mo celebrate ẹ̀yin tèmi náà o àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà torí Ọlọ́run ló ń fààyè gbà wá tá a fi ń celebrate ara wa celebrity ojoojúmọ́ làwa ń celebrate everyday be like Christmas Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ everyday láyọ̀ tí wá ń kún kò sí ìbànújẹ́ ò dàpọ̀ máyọ̀ wa orí ọ̀fẹ́ la rí bàánú ni o torí ẹ̀ mo fi kí yín káàbọ̀ lẹ́yìn ìgbà tí a yan Ọlọ́run lógo tá a gbé kùndùsì fún Ọlọ́run Èdùmàrè a gbé gbogbo sáárá a gbé gbogbo òṣùbà fún Elédùmarè bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi yóò yá kò ní yẹ̀lẹ̀ bó lójú ọjọ́ lọ́dọ̀ yín so clear ẹ̀rọ ọ̀kan dáadáa adúpẹ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ kò ní sí kùrùkùrù lójú ọjọ́ wa láti Ọlọ́run Èdùmàrè yóò dé àlọ́run o torí gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá bẹ́ẹ̀ náà ni ìran ọ̀gẹ̀dẹ̀ wọn yìí sunkún àti idẹ̀ ara ò ní ní wá àdúrà mọ́ mi riscot àdìgúnnù ó dá ẹjẹ́ wá tẹ́ tábìlì ìròyìn fún yín torí ìbàbá Ebenezer náà máa tẹ́ tábìlì oúnjẹ jíjẹ àtò mímu ṣùgbọ́n lónìí tábìlì ìròyìn lèmi fẹ́ tẹ́ àyá náà ti tẹ́ ó ti gánìsì gbogbo ìròyìn tòní ó fi pọ́ sí fi yọ sí pátá sí fi mọ́gí oníyọ̀ bẹ́ẹ̀ náà ni ó fi ẹsẹ̀ ẹran bọ̀kọ̀tọ̀ gbogbo ẹ̀ tinú ẹran àgèmáwọ àgèmẹ́ran gbogbo ẹ̀ ló gé pọ̀ sínú ìròyìn tòní ó sọ kútú ọ̀wọ̀ mo tún gbé dé mo fẹ́ rìn gìrìgìrì náà ní ẹgbàrá alẹ̀ fún mi torí ó kọ́ mi ni mo fẹ́ mọ jẹ́ òye tẹ́ fi mí jẹ́ níwọ̀n ìfi ìyẹn jóye àwòdì kó mọ̀ lè gbẹ̀dí ìyẹ́ bẹ́ẹ̀ bá sì fowó ròyìn ó di dandan kó kọ́ lójú òye tẹ́ fowó rà nípa òye tẹ́ fi mí jẹ́ náà ni mo fẹ́ fi kọ́ yín lójú yìí ẹgbàrá alẹ̀ jẹ́ kí mọ̀ rìn gìrìgìrì ibà rìn gìrìgìrì náà rí o tí ń kú mi àti ń kú yòrìn gìrìgìrì mọ́ mi dọ́kà àṣẹ ti rẹ̀ rìn èmi náà ní ibọ̀ pàpà parada nú abala kọ́mẹ́sẹ̀sán ó yé yín ju bó ṣe yé mi lọ àyà parada ó dọ̀gá rẹ̀ níbi tí ọ̀gá rẹ̀ náà ti mọ́ parada títí mọ́ di àyàbá yí mi sípò rẹ̀ èmi náà yí sébé bẹ́ẹ̀ náà lẹ́tún lè pè mí ní ibọ̀ pàkà ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn sweet six èmi náà mò ń jẹ́ bẹ́ẹ̀ ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo ẹ̀jẹ̀ make ẹ̀ gentle ó dá ẹ̀jẹ̀ gentle kí n mú mi wálẹ̀ bedroom voice èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ́ àbòsí mi pọ̀ mọ́ mi ẹ̀mí ìgè wọ́n ti rẹ́rìn yó bẹ́ẹ̀ náà lè pè mí ní ìwà confam èkó tó sẹ́ndẹ̀ mọ́ bọ́n sẹ́ndì ìròyìn fògànà ó bá mọ̀ pé ìròyìn eléyìí ò da jọ mọ́ sẹ́ndẹ̀ bọ́ bá ṣe mistake sẹ́ndẹ̀ ẹ̀jọ́ padà lọ bẹ̀ kò rè yọ kò sì rè ṣàtúnṣe òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣe rè ṣà bọ́ bá ti fi pẹ́ńsù rẹ̀ kọ́ tí ò ṣe jọ padà wá mú èrèṣà di rẹ̀ kọ èrèṣà sí di rẹ̀ kò fi parẹ́ èmi náà ń pè ní ìbàlẹ̀ jẹ́lìbàlẹ̀ pọ̀tẹ́lì ọlọ́run ò gbé ètò ìkalẹ̀ ìdílé aláwọ̀ ìkalẹ̀ láti bà yàn lórúkọ jẹ́ àwa fi ń tún ìwà ara wa ṣe ni a fi mọ́ para wa ṣàkíyèsí a fi mọ́ pera wa ṣàkíyèsí nínú ìdílé aláyọ̀ níbi tí ọmọdé ti gbọ́n tágbà náà gbọ́n tá a fi dálẹ̀ ẹ̀fẹ̀ àwa ìkọ́ndẹ̀mù èèyàn bí ẹ ń bá ṣe burúkú lánàá ó lè ṣeré lónìí ẹ ń ṣeré lónìí ó lè padà ṣe burúkú lọ́la torí ẹ̀ ní Yorùbá fi lọ tán bọ̀ àwa Yorùbá tá a ní a ṣe burúkú ṣe rere làwọn ènìyàn a ṣe kà tán tẹsẹ̀ mọ́rin bá a ṣe rí nù so rẹ̀ tó sí on last kìíní ó lè jẹ́ Ọlọ́run ó ti position rẹ̀ síwájú lọ́jọ́ ọ̀la rẹ̀ tí ó wà ṣe rere tó ń gbọ́n mọ̀ opportunity pé òun fẹ́ ṣe rere òun ṣe arákùnrin ọ̀nà wo lòun lè fi ṣe tóun lè fi múnú rẹ̀ dùn bí ó ṣe rí nu o ẹni tó ti wá ṣe rere fún ọ Ọlọ́run ní jó ṣèkà fún ọ ò ní ṣèkà fẹ́mi náà ó dáa kámọ́dé náà pẹ́nu ẹ bá ń fi stamp lé bá ń fòtélé rubber stamp ẹ pè mí níbà kéde fún Oòduà nation adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa pàdé ó dáa lónìí gbogbo ilé ìtẹ́ bá pàdé inú abala lérèfé ló di àfìsẹ́yìn tégún fi sọtọ́ra yọjú lójú fèrèsé ní nínú abala lérèfé ṣùgbọ́n ilé ìta àmọ́ gbẹnu ọ̀nà wọlé àkọ́kọ́ dàmí tútù wájú náà bẹ́ẹ̀ bá ṣe gbéyàwó wọn dàmí tútù wájú pé ilé ọkọ tó ń wọ̀ yìí o yóò dé Ọlọ́run o kò ní gbóná mọ́ o bẹ́ẹ̀ náà ni ó sì ṣe rí nínú ìdílé aláyọ̀ yìí kò ní gbóná mọ́ wa ọ̀nà òsì ní náà wá láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá ká tó máa lọ lánàá mo sọ̀rọ̀ gbìyànjú kan mọ́ mi kan àti mọ́ mi méjì bá mi ẹyọ kan ni wọ́n ti sẹ́ndì fọ́nrán sí mi wọ́n sẹ́ndì mẹ́sẹ̀jì wọ́n ní Bobby gbogbo tó sọ lánàá yẹn kò yá wọn tó àti pé àwọn ò gbà á ṣé òun ń gbèsè Tinubu lẹ́yìn ni ṣé òun ń gbèsè olódò rẹ lẹ́yìn ni ṣé ìgbòho ló wá bẹ̀rẹ̀ yẹn ìgbòho ló wá ṣe mọ̀ ní ọ̀dà ṣé kẹ ẹ fẹ́ mọ́ ṣèpẹ̀ fún ọmọ Nàìjíríà kí mọ́ bá wọn káàánú kí mọ́ àwọn ọmọ Nàìjíríà lẹ́fẹ́ kí n sọ̀rọ̀ yanjú sí wípé Ọlọ́run á ṣe ẹ máa faradà ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n tí n bá tún wo dúdùn fọ̀n mo máa ń fẹ́ ọ̀rá dé egun tí n bá wò pé tí gbà òṣèlú bá tún dé ọmọ Nàìjíríà ìkàn náà kì í ṣe gbogbo wọn o torí n tí ọ̀pọ̀ èèyàn bá ṣe tán pè majority
ó ní ó kó bá ń tí ìwọ̀nba èèyàn ò ṣe tó ń jẹ́ minority. Plus minus plus minus lọ̀rọ̀ lé ayé. Ṣé ẹ rí bẹ́ẹ̀ èèyàn méjì bá láwọn ò fẹ́ nǹkan téèyàn mẹ́jọ nínú èèyàn mẹ́wàá tán bá ti láwọn fẹ́, ṣé ẹ rí méjì yòókù tipátìkúùkù wọn gbà ń tí ń ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Nàìjíríà ti kọjá kéèyàn sẹ́wọ̀n àmọ́ rẹ̀ wọ́n pé yọ́ọ̀sì ẹ wò ó àfi tẹ́ ẹ bá fẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ lókù tẹ́ ẹ fẹ́ ká mọ̀ dọwọ́ bò. Gbogbo wa la mọ̀ bí tí Nàìjíríà ń rí, gbogbo wa la mọ̀ bí tó mórílé ìrèlè tí gbogbo àwọn orílẹ̀-èdè yòókù ń sá síwájú, ẹ̀yìn ní Nàìjíríà ń gbági ìrèlè sí. Ẹ̀yin tẹ́ bá wá ń retí pé yóò dá àjẹpẹ́ ẹ̀sìn péjì kan náà tàjọ wà o, àwa náà ti rò bẹ́ẹ̀ rí o, lè bùn yín. Ìgbà kan náà kọ́ lájọ wà ní primary school, ìgbà kan náà kọ́ lájọ wà ní secondary school. Kì í sì ṣe ọjọ́ orí náà fi ń wo experience tẹ́yìn ti ní, experience tí mi nù wá ti ní nígbà tá a wà ní primary school ẹlòmíì iṣẹ́ ní university. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nù. Ẹ jọ àwa tá a ti lé experience yìí ti pẹ́ ẹ jẹ́ àkó yín mọ́ra. Wọ́n sọ bẹ́ẹ̀ náà títí fáwa náà táwọn hàn rí Nàìjíríà sì máa dá ṣùgbọ́n iṣẹ́ àwọn olórí inú rẹ̀ yìí só lè jẹ́ kí Nàìjíríà dá rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ń retí pé yà ń jẹ àwọn Nàìjíríà lábẹ́ ìṣèjọba Tinubu kí lẹ expect tẹ́lẹ̀ o. Expect ẹ believe gbogbo manifesto wọn pé Nàìjíríà máa dá. Kí lẹ expect tó kí ẹ̀yin ní ẹ̀yin kọ́lẹ̀ dìbò fún wọn tó dìbò fún jù bẹ́ẹ̀ tí ẹ wà dìbò gan-an ṣé wọ́n ní wọlé ni. Ó ká mọ́ ṣépè fún wọn rẹ̀ ní ṣépè fún àdúrà wa náà sì rí àti reserve ẹ̀ fún Yorùbá nation tí wá ní wípé ṣe ní tí ó yọkùn lọ́rùn Sunday Igboho. Gbogbo ọ̀rọ̀ mi ò bá yé yín pátápátá ṣé ẹ rí ẹ sáàmọ̀ rántí pé torí Sunday Igboho ni bọ̀bọ̀ ìṣe ń ṣàtúntò nù báyìí. Ọ̀rọ̀ rẹ̀ ò yé wa lóòótọ́, gbogbo mathematics gbogbo dribble tí ń dribble wa kò yé à, ṣùgbọ́n a ti rí ánsà àbí tó fẹ́ gúnlẹ̀ sí torí Sunday Igboho ni ọbalájọ. Ó dáa ẹ jẹ́ ká ẹ̀yin náà mú ṣẹ́ṣe tèmi ni mò ń ṣe yóò yá kò ní yẹ́ ẹ̀lẹ́ mọ́ bínú sí mi. Àwa ti ríbi tí ń lọ lórí ọ̀rọ̀ Nàìjíríà ni, kì í ṣe pé bóyá ayé ti Nàìjíríà, mi ò kórìíra Nàìjíríà, yóò dùn mọ́ mi, kò sí nǹkan kan tí fi ṣèyàn tí Nàìjíríà bá dà, ṣùgbọ́n ẹ jẹ́ á sọ fact fúnra wa. Ẹ bọ́ lẹ́gbọ́n nú abala lérèfé tọmọ El-Rufai tó náà sọ ní ìsìn pé there is nothing like one Nigeria. Ṣé rí ká mọ̀ wo Nàìjíríà ràn báyìí ká mọ̀ sọ nǹkan kan mọ́. Àkó rẹ̀ ti tó, kò ní ìdí wòlíì kankan láti ríran sí ọ. A lè mọ̀mọ́ date, exact date. Àkó Nàìjíríà ó expiration rẹ̀ tí ó ti súnmọ́lẹ̀. Ṣé ẹ sì gbogbo àwọn tí ń dì í mú tán fagídí tipátíkúùkù lé tipátíkúùkù fúrọ̀ dẹ́yìn tán fi ń dì í mú ní tó ti já tó ti túká tán fi ń dì í mú gbogbo wọn tó kásẹ̀ lẹ̀. Kì í ṣe pé ọjọ́ wọn tó dé wọ́n ti dàgbà. Ṣé ẹ wá rí generation tí ń bọ̀ nírú generation ọmọ El-Rufai. Bóyá DSS yóò wà rè mu torí mo sọ pé there is nothing like practically tó bá kó gbogbo age mate irú àwa ìjọ yìí àti díẹ̀ nínú ẹ̀yin mọ̀mọ́ wa tó ráhùn kan sí wà wọ́n ń wo yín mọ́ Nàìjíríà àti díẹ̀ wọ́n bá díẹ̀ nínú ẹ̀yin mọ̀mọ́ wa ẹ̀yin bàbá wa, ṣùgbọ́n pàtàkì jùlọ àwa age mate tá ń bọ̀ lẹ́yìn tá a fẹ́ gba vaccine lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀. Ẹ rí wípé gbogbo wa in our mind gbogbo wa ti gbà pé Nàìjíríà ó dá wa alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn ká mọ́ dènà pẹnu jù ká mọ́ fà kó ṣòfò. Ẹ jẹ́ lọ tààrà sí ọ̀dọ̀ Minister for Aviation Keyamo ló bá pariwo síta lókè gbàjarì mo ní bọ̀dà Keyamo kílẹ̀ tó ń fẹ́ wọ́n sá ti settle yín rehabilitate ẹni ẹfẹ́ tí ẹ̀ construct pátápátá ni pé kákàsí airport nìkan ní ó kù. Kí ló wá dé kí ni ariwo tẹ́ tó ń pa ìwọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé kò ní ṣe é ṣe mọ́ kò ní ṣe é ṣe kí ni sówó tó ní ẹ fẹ́ gbowó sí kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní coast to clear, mo ní coast to clear. Kárí àméjì lẹ́mọ̀ ń pọ̀ lọ́yà ní SAN Senior Advocate of Nigeria ẹ̀mẹjọ́rò bẹ́ẹ̀ náà ni ẹ̀yin lẹ́tún jẹ́ Minister of Aviation. Kí ló wá lè máa dá yín dúró wọ́n ní lórí ẹjọ́ tó kọ́kọ́ sọ náà ni ṣé ẹ practice mọ́ ni ẹ ṣàgbẹjọ́rò mọ́ ni ẹ dúró fún ní ìdúró yín ẹ sọ ní ìdúró fún ìjọba. Wọ́n ní kò yí sí bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan kí ní bá yín lẹ́rù. Wọ́n láwọn ò jà wá sínú àkójọpọ̀ ọ̀rọ̀ ìmọ̀ ni ẹ mọ̀ tí
ànáǹsì ẹ ti kéde fún ọmọ Nàìjíríà pé ẹ fẹ́ tún airport ṣe ẹ sì tún ṣe rin gidi wọ́n ní àní kò ní í ṣe mọ́ nǹkan kan káwọn lọ́wọ́ kò àfi tán bá yanjú ẹ̀ n tó wá jẹ́ K constant ti ń dán dúró à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ lónìí náà ni kò ní dọ̀la bá wá kó ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ Senator Natasha tá a mú wá fún yín làwọn agbẹjọ́rò bá ya sí ìgboro ayé wọ́n bá ya sórí ẹ̀rọ ayélujára káàkiri náà bá ń sọ tinú wọn nígbà tí mo wá kó ọ̀rọ̀ wọn pọ̀ tí mo gbọ́ ọ̀rọ̀ wọn nínú bíi agbẹjọ́rò 5 tí mo gbọ́ 4 nínú wọn náà tẹnu àbùkù lu ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní yẹ̀yẹ́ kan yẹ̀yẹ́ ara yín gbòòrò ayé ni pé gbogbo ayé ló mọ̀ ẹ̀yin náà fọwọ́ sí ẹ mọ̀ wípé suspension Natasha ti tán ilé ẹjọ́ ò lè ṣe ẹjọ́ wà nílé ẹjọ́ ò sọ wípé kí Natasha má padà sípò kò sọ bẹ́ẹ̀ torí n tó gbé lọ ilé ẹjọ́ gan náà nìyẹn automatically tí suspension ẹ̀ bá sì ti tán ó tán náà nu ọgbọ́n kẹ́ẹ̀lì fagùn kálá ní ibi tí justice ti múlẹ̀ ni kò tiẹ̀ yẹ kí wàhálà ẹ̀yin tẹ́ ẹ lẹ́pẹ̀rẹ̀ ayé ní asòfin ẹ̀yin lẹ́yìn sófin káwọn amòfin tó ní káríà o tí ò bá sófin tẹ́yìn ṣe kò lè sí amòfin o bó ṣe rí nu o àbọ̀ bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tán sọ yóò fi yí a dáadáa wọ́n ní ká mọ̀ bú Natasha wọ́n ní ká mọ̀ condemn Natasha pé ó lọ ilé ẹjọ́ kó lọ ilé ẹjọ́ wọ́n ní kò nìkan mọ́ reinstate yẹ wọ́n ní impunity tó ti mú governance Nàìjíríà tó ti mú yó tó ti bò wọ́n mọ́lẹ̀ wọ́n ló ń fara hàn wọ́n ní ó sì dá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ kan sú ara wọn gbogbo ayé ló ń wò wọ́n mo ní àti ìmọ̀ ìgbésẹ̀ tí Natasha ó gbé ṣùgbọ́n àwọn agbẹjọ́rò tó sọ̀rọ̀ àmú wọn bọ̀ lónìí náà ni kò ní dọ́là bá a bá ti wá pò ń bẹ̀ tán á lọ tààràtààrà sí Bomadi local government Delta State níbi tá a ti gbọ́ wọn sọ wípé àwọn agbébọn àwọn ajínigbé wọ́n ní wọ́n jí àmì gbé àmì tó wà ní service àmì officer àmì wọ́n náà jí gbé nínú military base wọ́n ní nínú military base náà ti jí gbé mo ní sí ọ̀rọ̀ yìí sí sórí bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n wá tún sọ wọ́n ní Lieutenant Colonel Josiah mo lọ́gà ológun náà tún jí gbé Samson ni kí ló ṣẹlẹ̀ sọ́jọ́ Friday ni sánṣẹ́ fàájì ni kí ló lè ṣẹlẹ̀ só ti dà báyìí ni só ti wá dà báyìí Nàìjíríà ká mọ́ wọnú wọ́n ní ajá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ bóra ṣùgbọ́n ajá wa ń ṣe yangayanga ń ṣe jó ẹkùn báyìí ń gbá ẹkùn létí Lieutenant Colonel àmbọ̀ ń bẹ ibi tá a tún sọ yìí lọ wọ́n náà tún ti sọ wípé ẹ wá gbọ́ mi pé ọmọ iléeṣẹ́ ológun 5 ló kú bí ọ̀gá ológun ti láwọn àwọn yìí sọ iye àwọn ọmọ àwọn tó bá kú pé nítorí àwọn òfẹ́ kan yẹ̀yẹ́ àwọn òfẹ́ play weakness àwọn sọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ṣùgbọ́n àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ tí ìṣẹ̀lẹ̀ jọ ṣẹlẹ̀ sí wọ́n ní Zamfara lélẹ̀ tún ti ṣẹlẹ̀ o wọ́n ní lílo Guluba road ní gúúsù local government wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀ o wọ́n ní wọ́n pa ọmọ iléeṣẹ́ ológun 5 míì mú ni wọ́n ṣe pa wọn kan ní Borno ń jẹrin jọ Monday lélẹ̀ ìṣẹ̀lẹ̀ àtúmú yín débẹ̀ o ẹ tún ti ń wò pé irú ìròyìn wo tún lélẹ̀ bí ṣe ń ṣẹlẹ̀ nù Nàìjíríà nìyẹn nítorí ẹ̀ gbogbo ọ̀rọ̀ yanjú mi lánàá ẹ rí wípé ẹ má jẹ́ àpadà sẹ́yìn ó dáa nígbà tá a wá kú ń bẹ̀ ní àwọn tí òwòrò sòkì tán wọlé wọn ìjọba ìpínlẹ̀ Èkó náà bá ń kọrin yẹ̀yẹ́ mo ní àwọn wọlé fi ń ṣe ẹ̀yẹ sọ́nà tẹ́ wọlé wọn náà lẹ́ fi ń ṣe ẹ̀yẹ wọ́n ní kì í ṣe pé àwọn fi wọ́n ṣe ẹ̀yẹ wọ́n ní ṣùgbọ́n àwọn sọ fún wọn wípé àwọn ò ní yí ojú padà àwọn ò ní pẹ̀yìndà àfi tán bá wo gbogbo ilé yẹn tán lówó ìsòkè mo ní wọ́n ní àáfi àgbàdo àáfi ha ọ lẹ́nu pẹ̀lẹ́ ìfilẹ̀ kò sí ṣe táìmù àgbàdo sísìn àgbàdo kọ́ la wa ìbẹ́ ìní làgbàdo kì í ṣe táìmù àgbàdo la wa wọ́n sá ti sọ wọ́n ní ọ̀rọ̀ wà ń bẹ o ṣé wọ́n ó fa wọn láàyè mo ní ẹjẹ́ ń bèrè lọ́wọ́ àwọn èèyàn mi ẹgbọ́n ṣé ká fún wọn láàyè ká gbọ́n tí ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ sọ torí gbogbo fídíò tí mò ń wò ó rí kábíyèsí Òwòrò náà ń pariwo lé mo rí prophet kan náà tó náà nílé ń bẹ̀ tó náà pariwo lórí kábíyèsí Òwòrò pé dágbáná òun ó máa fa sùrùtù à ń bọ̀ ń bẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe
agbẹnusọ fún kábíyèsí. Bàbá tí wàá kó ń bẹ̀ tán àdọ́dọ̀ Sowore níbi tá a ti ń gbọ́ tí Sowore tó kó gbogbo ọ̀rọ̀ jáde báyìí ó ní bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà ìyẹn agbẹnusọ ààrẹ Tinubu ó ní wọ́n pè wọ́n wọnú DM wá nínú WhatsApp náà wá ń dọ́gbọ́n bẹ̀bẹ̀ kí ló yọ ọ̀rọ̀ tó kọ lòdì sí ọ̀gá àwọn báyìí ni ìwọ ló gba ọ̀rọ̀ báyìí táyé nígbà tí mo ka gbogbo bí wọ́n ṣe kì í ṣe pé bóyá wọ́n bẹ̀ directly náà ṣùgbọ́n ẹ mọ̀ wípé nígbà tí àgbàlagbà bá ń tu ọmọ kékeré nínú pé rọra mọ́ bínú bẹ́ẹ̀ ni mẹ́sẹ̀jì tán sẹ́ndì sí Sowore wọ́n sì mọra rí tẹ́lẹ̀ torí Sowore náà sọ ṣùgbọ́n Sowore ò wà fún wọn ní respect kankan ó domi ìsanwó sí wọn lára ibẹ̀ bá fẹ́ bẹ̀bẹ̀ kúkú bẹ̀bẹ̀ ilé ìtẹ́ ń pa gọlọgọlọ tẹ́ ẹ fẹ́ mọ́ dọ́gbọ́n sọ fóun pé báyìí pé ẹ bá máa wọnú DM òun respect yín gan o Sowore bá tú owó ntán jọ sọ ntán ṣètìlé fíjó ló bá tú ta nínú bá kún bí Sowore sí i mo ní Sowore lẹ́rìí kan ó ní nǹkan kan tó fẹ́ proof ó sì yẹ kí àtàwọn DSS àtàwọn tó yí ààrẹ ká wọn ló yẹ kí wọ́n sọ fún DSS pé ẹ fi ilẹ̀ o torí àwa táà kì í ṣe DSS gan tí n bá rí èèyàn tí ń ṣe báyìí tó ṣàyàrí tán bẹ̀ náà tó tún yarí tán wọnú DM ẹ̀ tán tún yarí màá mọ̀ pé ó fẹ́ fi nǹkan kan ṣàwàdà nù ni ó fẹ́ sún mi dé ibì kan ni wọ́n ya ala ni mo wọ̀ oníyangí mọ́ bàtẹ̀ mi jẹ́ ni wọ́n fi ṣe ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé Sowore fẹ́ púfù nǹkan kan jáde bóyá nǹkan kan ti lu sí lọ́wọ́ ni àti mọ̀ gbogbo tí bọ̀dà Báyọ̀ bá sọ à ń bọ̀ á tún ta fúnra ara rẹ̀ ló fọ ara rẹ̀ tún ta wa náà wà wá tún ta lónìí náà ni kò ní dọ̀la o tẹ́lẹ̀ tá a fi káre gbogbo àkórí ìròyìn lẹ̀ à ń lọ sọ́dọ̀ Mr. Garuba ọ́fíìsà náà tẹ́lẹ̀ ṣùgbọ́n tẹ́lẹ̀ tá a fi káre gbogbo àkórí ìròyìn lẹ̀ jẹ́ àdọ́dọ̀ máàlù kan Garuba Ogbeni Garuba onímọ̀ nípa ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì wà lè kọjú orílẹ̀-èdè Nàìjíríà ó sàmọ̀ nípa ètò ààbò òun ló wá ń jẹ́ àmọ̀ wípé gbogbo tí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà yìí pé àfiwé rẹ̀ tó ń lè sọ ni wípé kí èèyàn kan máa yọjú lójú wíńdò kejì kí ilé kan wà kò ní wíńdò 10 tó jẹ́ pé ojú wíńdò alákọ̀ọ́kọ́ lẹ̀ ti gbọ́dọ̀ kọ́kọ́ yọjú ẹ ti wá dé ojú wíńdò ẹlẹ́ẹ̀kejì ṣùgbọ́n àwọn ọ̀tá yín ti dé ojú wíńdò ẹlẹ́ẹ̀kẹwàá ní gbogbo ẹnu náà wọ́n sàn wọ ẹnu sí iléeṣẹ́ ológun Nàìjíríà lára mo mọ̀ rí fọ́nrán kan náà ṣé nǹkan ìjà náà ní àbí wọn pọ̀ tó mọ́ kí ló ń ṣẹlẹ̀ iléeṣẹ́ ológun in fact àyà ni ó yẹ kán declare state of emergency ní iléeṣẹ́ ológun instead tí àwọn Haúsá fi ń béèrè state of emergency ní gbogbo ilẹ̀ Haúsá wọ́n sì ti jáde wọ́n ní kì í ṣe ilẹ̀ Haúsá nìkan làwọn ti ń béèrè lórí ètò ààbò káàkiri Nàìjíríà làwọn ti ń béèrè ṣé ẹ wá rí àwọn tán ń wojú wọn gan kan pèsè ètò ààbò gan ó yẹ kán declare state of emergency nínú iléeṣẹ́ ológun pé ẹ kọ́kọ́ tún lè ṣe ná ẹ túnra yín ṣe ná ilé láti kẹsọ̀ òròde kí ló ń ṣẹlẹ̀ problem wo ló wà nínú iléeṣẹ́ ológun ẹ rí báyìí tẹ́lẹ̀ bí tí mo ti ń sọ yẹn lọ́wọ́ làyà ti pàkíyèsí mi sí wípé ara problem yẹn rè mo bá rí fọ́nrán yẹn mo fi hàn yín tá a bá dénú àkójọpọ̀ ròyìn mo bá ẹ bá rí helicopter aláwọ̀ funfun eléyìí tún yàtọ̀ mi ò mọ̀ bóyá Nàìjíríà ni o ṣùgbọ́n àyà ni a lè lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká rí bí àwọn foreigners bí àwọn orílẹ̀-èdè òkèèrè pé ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn tí àwọn bandits agbésùnmọ̀mí rí pé látọ̀dọ̀ wọn ní ti ń wá mo ní o jayọ̀pá àyà ọ̀rọ̀ rẹ̀ make sense ó mú yẹ́sì wá àmọ́ mẹ́ẹ̀ aṣọ̀gbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ àníri jù báyìí lọ́nu àkórí ìròyìn ní pápápá ẹ̀jẹ̀ abọ́dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé àròjọ́ mùsùlùkùn ẹ̀jẹ̀ àyà píkṣọ̀ wa ó yá ní pápápá ni ẹ ṣe mú sin mo sáfẹ́ rí yín ta ẹ ṣe ọlọ́ọ̀sà sínú ẹ ṣe pọ̀ ẹ lè ṣe cheese yẹn ni ẹ maintain ẹ fagùn cheese mo ti fẹ́ ṣe pàkà pàkà ó ga ogbó yẹn lẹ́fà ìrìn kété alákọ̀ọ́kọ́ nínú abala sáná wọlé ẹjẹ́ àtúmọ̀ wá sí ìrántí yín ìyọ̀ memory ká refresh memory arákùnrin tí wọ́n ní ó ti ṣe governorship candidate rí ní ìpínlẹ̀ Ondo òun àti Ayédàtiwa nínú ẹgbẹ́ SDP lòun wà nígbà náà
tán ló kú láìpẹ́ yìí tán sọ pé bóyá ìyàwó rẹ̀ mọ̀ sí àti wá rí píkṣọ̀ rẹ̀ o tẹ́ ẹ bá rí egbò ní gbogbo orí rẹ̀ wọ́n náà fẹ́ ṣe autopsy báyìí àti wá rí píkṣọ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní aṣọ ẹ̀jẹ̀ bu aṣọ rẹ̀ ní báyìí tẹ́ ẹ bá rí gbogbo egbò yẹn ni mo ní kí wọ́n á fi hàn yín torí wọ́n níyàwó rẹ̀ ló tì látòrí bákónì mi ò wá mọ̀ tí èèyàn bá ti ń kófìrí àbí gbóòórùn domestic violence inú ilé kò mọ̀ sẹ́ni tí ò lè sọ ṣẹlẹ̀ sí ayé ìgbà kan tán bá dárúkọ domestic violence tán máa ń rò pé bóyá obìnrin nìkan ni máa ń forí kó ṣé ẹ rí ọ̀rọ̀ kìíní kì í ṣe pé bóyá ọkùnrin kan lágbára ju obìnrin lọ tí èèyàn lè jọ sùn ìgbà weakness èèyàn ìgbà àìmọ̀ èèyàn lẹ́ni tó fẹ́ fìyà jẹ ọmọ dúró dé ó ti mọ̀ pé ó lè kápá àwọn kò sóbìnrin tí ó rí ọkọ rẹ̀ kódà kò fìrì gbọ̀n àwọn kan fìrì gbọ̀n tán lè na ọkọ bá jí o tí ó wà conscious o tí ì ṣe lójú oorun o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló sì lè kápá ìyàwó wọn tó bá di kànáńgìdá ṣùgbọ́n ọkọ tí ó mọ̀ kò sí bó ṣe fìrì gbọ̀n tó mọ̀ bóyá fry pan lásán ló sán mọ́ lórí látẹ̀yìn tí wọn ò sì mọ̀ tó retí pé ó lè ṣerú ẹ̀ fún ọ yóò wọ unconsciousness irú ọkùnrin bẹ́ẹ̀ ọlọ́mọ ní ìgbà mímọ̀ máa ń rù báyìí pé ọlọ́run ní sọkọ àtàyà náà o torí o mọ tóbìnrin gbé sínú ọmọ tó o ṣe ẹlòmíín sì kò ní sọ tó o ṣe fún ọ pé o sì ṣe lóòótọ́ bó yóò ṣe imagine bóyá yẹn ń yọjú torí wọn lẹ́jọ́ máa fa wàhálà kán wá fara wọn dé bákónì wá jóbìnrin ló tì í bóyá yẹn dúró sí kinní bóyá ń ka pépà bákónì ni ló gbé látẹsẹ̀ ló yí bíríkótó ìgbà ìmọ̀ rẹ̀ ló dàpọ̀ ṣe fún ṣùgbọ́n pẹ̀lú gbogbo àpátárí wọn ló ń fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n tì í níṣẹ́ wọ́n tì í látòrí bákónì ni tó bá wá ṣe autopsy tán torí mi ò tí ì rí picture yẹn lágbàtà àti gbèrò yẹn mo ní jẹ́ kẹrin bàbá wa kó ń bẹ̀ tán ẹja lọ tààràtààrà ibi tá a ti ń lọ náà ni mo tún ti sálápàdé fọ́nrán yìí o níbi tí mo ti rí tí bàbá Ọbásanjọ́ tó ti ń sọ fún Ọọ̀ni of Ifẹ̀ àti ọba Rashidi Ládọjà pé wọn ò gbọdọ̀ sí òṣèlú pé wọn ò gbọdọ̀ fi síbì kan ṣùgbọ́n bí ọ̀rọ̀ ẹbọra òwú ṣe dára tó àwọn èèyàn kan máa ń ṣe sí ọ sí bàbá yìí ni mo ní kí ni bàbá yìí ṣe fún yín náà kí náà ṣe fún gbogbo wa torí kan bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí àti kánpẹ ẹ̀ tó sọ̀rọ̀ láti máa yín mú kí ni bàbá Ọbásanjọ́ ṣe tó bẹ́ẹ̀ tá a lè darí jiyàn sánsẹ̀ wá sá torí mo kàn tún ní kí n tún àsọ̀rọ̀ wọn náà lánàá mo kàn tún ní ká tún gbéyẹ̀wò ní kí náà ṣe ọ̀rọ̀ tí bàbá yìí sọ náà ní wípé ọba ò gbọdọ̀ fi síbì kan pàápàá jùlọ tó bá ti ń dọ̀rọ̀ òṣèlú gbogbo èèyàn tó bá dọ́dọ̀ rẹ APC dọ́dọ̀ rẹ PDP dọ́dọ̀ rẹ gbàdúrà fún wọn mọ́ fi síbì kan mo ní láyé ìgbà kan gbọ́ lẹ́nu ọba of Òṣogbo ni ọba Òṣogbo sọ wọn ní ti Tinubu làwọn ṣe ebi kíní lọ rẹ láìpẹ́ yìí Arẹ́gbẹ́ oníṣòwò tó sóbé ṣé bó débẹ̀ láìpẹ́ ìtànjẹ tán yọjú sí tán ní ọba ò lè ráàyè yọjú amúfọ́nrán yẹn wá fún yín àwọn ọba ti ń ṣòṣèlú kan gbàgbé ẹ̀ gbogbo ilé ìtànṣẹ́ ń sọ ṣùgbọ́n wọ́n ní 2023 ní fọ́nrán yẹn mo ní kò tí ì pẹ́ just 2 years ago làwọn èèyàn wá ní ìdí táwọn ìṣe fẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́ ni wípé bàbá Ọbásanjọ́ náà ni wọ́n ń tò àwọn náà tó ń dàrú ẹ wo ọjọ́ tí wọ́n rin àwọn ọba fín ó sì wá já àwọn ọba yìí náà tún lọ ọba ṣé wọ́n bí sórin mẹ́ja ni ó sì já àwọn ọba yìí náà ranjú mọ́ sọ́fẹ́ ìjọba nìkan rè ìjọba lóhùn àwọn ará Òwu sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ kán rè ìjọba ń bẹ̀ tọ́ba bá ń wù wọ́n jẹ Rashidi tàn fìtínà lọ́jọ́ sí bàbá Ládọjà àwọn náà ti fẹ́ jọba yìí wọ́n wá ń sọ wọ́n ní àyà wa ní sáà ọmọ Nàìjíríà ọmọ Yorùbá ò ti dáríjì wọn náà ni pé torí pé wọ́n ní káwọn ọba ẹnà ro àmì ni bàbá bí bàbá yẹn mí yẹn kó sí wọn lọ́jọ́ yẹn nìkan kàn ń pèsè wọn rò pé àwọn wà lójú ogun ni kì í ṣe pé wọ́n rin àwọn ọba fi mú ní àyà tán bá mú ọ náà ń pe iṣẹ́ fáwọn ọba ẹdílé ẹjókòó ẹdílé yọmọ tó bí ẹ̀mẹ́ta àwọn ọba náà lẹ wá fẹ́ rí ìbá ní ìsìn mọ̀ pé bẹ́ẹ̀ bá rí ọba kan fín gbogbo ọba alẹ̀ Yorùbá lẹ ti rí fín yes gbogbo ọba Yorùbá bó ti ẹ̀jẹ̀ pọ́n ti bẹ̀bẹ̀ àwọn èèyàn láwọn ti gbẹ́bẹ̀ wọn ṣùgbọ́n wọ́n ní ìgbẹ́ kínkín létí àwò wọ́n ní bó bá kó lójú kò lè kó lọ́kàn
wọ́n nítorí àwọn ò kórìíra bàbá Ọbásanjọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ wọn làwọn máa kórìíra pé kò tiẹ̀ ta létí àwọn rárá kán bring the price wálẹ̀ kán fáwọn discount ọ̀rọ̀ wọn ò tà ẹ bá ń tẹ̀sí ilé agbára bóyá lè yóò tà létí yín. ọba ilẹ̀ Yorùbá ẹjọ́ torí Ọlọ́run ẹ máa mú politics mọ́ ọba ṣíṣe nítorí gbogbo ọmọ Yorùbá ibikíbi ní abáwá ní abáwá báyìí tí yín ní gbogbo wọn ẹni bá kó fẹ́ ṣe politics àdúrà ní ẹ̀ṣẹ̀ fún kó máa lọ ẹni bá kó fẹ́ ṣe gọ́ọ̀nà àdúrà ní ẹ̀ṣẹ̀ fún kó máa lọ ẹni bá kó fẹ́ ṣe president àdúrà ní ẹ̀ṣẹ̀ fún kó máa lọ ẹ má pè kí Yorùbá kan kó tẹ̀lé àti kó máa tẹ̀lé o Yorùbá ìsún kí wọ́n forí fún ìkan náà and that is part of our strength in Yorùbá land. As far as politics is concerned, even in pre-independence in Yoruba land, we have two strong sides, the NCNC side and the Action Group side. Then after independence, we had the same thing with Akitola side and Awolowo side. After Awolowo, there are two sides. We have PDP and APP and AD. That's what I said. It was part of one side. That is, the market will tí o sì mú agbádá rẹ̀ tí o sì mú ẹ̀rù má jẹ́ kó wá báyìí. ṣùgbọ́n wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí bàbá ń sọ níwájú àwọn kábíyèsí gan-an wọ́n lọ́rọ̀ politics ni wọ́n ní politics náà bá débẹ̀ wọ́n náà kàn ń lọ ọgbọ́n ni wọ́n ní politics náà bá dé ọ̀dọ̀ àwọn ọba iná ẹjọ́ ṣé gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ ṣé politics náà àwọn ọmọ Nàìjíríà láti já ọgbọ́n bàbá kí ló kí ni bàbá Ọbásanjọ́ ṣe fún yín. ó dá o ẹ wò ó lórí ẹjẹ́ àtúndọ́dọ̀ ọba mi àti fẹ́ gbẹnu kúrò lórí ọ̀rọ̀ rẹ̀ kọ́mọ̀lá láṣejù ṣùgbọ́n ní tí ń ṣẹlẹ̀ ní Pẹ̀tùmọ́dù bá a ṣe ń gbọ́ pẹ̀lú àwọn ọmọ ọba tí ọba tọ́ sí tóyè kàn tí wọ́n sì ń jẹ́ kó yé àwọn àfọ̀bàjẹ́ wípé àwọn ò lè dúró o bẹ́ẹ̀ náà làwọn gbà wípé wọ́n yí adelé ní Ìpẹ̀tù ṣùgbọ́n wípé àwọn ò dúró kí orí àpèrè ṣòfò táwọn wà mọ́ dúró lọ di ẹni tó lẹ́wọ̀n pé àbẹ́yìn lẹ́wà ń di adé àrètàn jígbé lọ ní ilé ọba yìí tẹ́ ẹ wá jókòó rẹ́gẹ́dẹ́ bí omi ẹ̀ ń retí wípé kó padà dé ẹlẹ́ẹ̀lẹ́ yẹn lòmíì ẹ̀ lè ṣe processing ìbọn tán fi yan ọba mi ẹ wo àmúfọ́nrán wọn bọ̀ wá fún yín níbi tí ìkànnú àwọn bàbá tán ní àwọn ní oyè wọn ga jù ní Pẹ̀tùmọ́dù ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn gan-an jókòó lé orí àpèrè báyìí bóyá àná sì fẹ́ jọba afọbajẹ ni wọ́n bóyá àná fẹ́ wá padà jọba kò yẹ àwọn náà fẹ́ claim èmi ló kàn túmọ̀ àbálọ́ àbábọ̀ rẹ̀ náà báyìí ó wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn dúró dè mo ní gómìnà oníjó ó ti jó lọ òun ò tiẹ̀ kò rán nǹkan kan tí ń ṣe mọ́ lọ́wọ́ yìí ẹ̀bùn yóò ṣe rówó allocation gbà ní í ṣe ẹ ó ti jó lọ ẹni dúró de gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ dúró pẹ́ o nítorí èmi ò mọ̀dí tí gómìnà gan ò fi lè sọ̀rọ̀ láti jọ yìí àti ẹ̀gbọ́n wọn ti sọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ ní kété tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ wípé àwọn dúró de true copy ṣé wọn àti ìwà gba true copy láti jọ yìí àbí náà wọ́n ń dọ́gbọ́n kan lábẹ́lẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ interview àwọn ọmọ ọba àti àwọn ará Ìpẹ̀tùmọ́dù á fi ti bàbá yẹn náà le kẹ́yìn náà kẹ́ wo body language wọn ẹjọ́ ẹ mọ́ kàn gbọ́rọ̀ ẹnu wọn lásán ẹ bá wo body language ẹ mọ̀ bá àwọn wo body language bí inú ìròyìn àwọn àmọ́ wo body language inú ìròyìn bí àìkàn wo àwòrán lásán ẹ bá ń tẹ́tí sí. Ìpẹ̀tùmọ́dù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ẹjọ́ rẹ̀ níjẹrin kò sí láhàámọ́ kò sí lẹ́wọ̀n torí mi ẹ̀ sì sọ̀rọ̀ níjọ́ adájọ́ níjọ́ túnṣe àsọ̀rọ̀ àbí ìjẹta àná àṣì sọ̀rọ̀ kò sí láhàámọ́ lẹ́ni tó béèrè kò sí ní tá a ṣe àti gbàǹtí ẹ̀ sọ ṣùgbọ́n mo ṣe sọ ṣáájú ẹlẹ́ran ara ni gbogbo wa kò dùn mọ́ nínú torí gbogbo ìgbà ó ti débẹ̀ lọ síwájú báàlù Pẹ̀tùmọ́dù tá a ṣe expect pé ìlọsíwájú Olódùmarè ọjọ́ ọmọ ọ̀dọ́ náà lù Pẹ̀tùmọ́dù ọba nínú jẹ́ ọba ní lọ́kàn jẹ́ gbogbo òru ló ti rí pé ń kọ́ ààfin lọ Olódùmarè ò sì ní jẹ́ ó dúró.
ẹjọ́ yóò dúró eléyìí yóò dúró ẹgbàá ńlá èkì ń jálù mo jálù láàrin ẹmọbìnrin eléyìí yóò dúró owó olè owó sáwọn bàbá yìí ò mọ ti ń ṣẹlẹ̀ ni àwọn ń parọ́ fáwọn bàbá yìí sì ń sọ wípé kò ṣẹ̀wọ̀n bá sọ̀rọ̀ ọjọ́ 4 sí ọjọ́ tí wọ́n dájọ́ ni o bá sọ̀rọ̀ ṣé ẹ débẹ̀ ni ẹ wo àwọn bàbá ilẹ̀ Yorùbá yìí tẹ̀yìn gbójú ọkọ̀ ẹ wo ẹni agbójú okùn lé òjá yọ agbá gbogbo àwọn tẹ́ ẹ gbójúlé tẹ́ ẹ rò pọ́n sí wọ́n á di ìṣẹ̀ṣe tẹ́ ẹ rò pọ́n wọ́n á di òótọ́ wọ́n ti kó ń bẹ́ o wọ́n ní gbogbo orin tírú àwọn bàbá yìí ń kọ ní Ìpẹ̀tù báyìí ni wípé dọ́là kò sí ní tó ká àwọn pẹ̀lú fapá wọn ju ifá lọ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ìkan náà àwọn ọmọ ọba. so a lè mọ tí ó a mọ tí ń ṣẹlẹ̀ a mọ tó lè ṣẹlẹ̀ mo ti sọ lẹ́ẹ̀kan méjì aṣáájú ẹlẹ́dẹ́pẹ́dẹ́ àìmọ̀ ẹ̀jẹ̀ àfibẹ́ẹ́lẹ̀ faláṣẹ Ọ̀ṣun state that's the state government wọn bá gba certified true copy bí wọ́n ṣe sọ wọn ó kà á wọn ó túmọ̀ rẹ̀ ẹ̀yìn gbọ́n bá ṣe tán ni ó tó mọ ìgbésẹ̀ tí wọ́n bá gbé tí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n bá gbé ni wọ́n fà wà lù ú láṣẹ láti dá sí. láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan àti ẹ jẹ́ kí n pé gbogbo ọmọ Aríbilé lápapọ̀ kò sẹ́ni kankan tó wà ní ìhà ọba tí ó ní ṣòro tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún ní Amẹ́ríkà ní àsìkò tí ó dé tí à ń dun oyè yẹn ní ọdún tó dé ohun tí gbogbo wa bínú sí ni pé àmẹyẹ tó sú àmọ̀dílé tó ti wá ó sọ pé ọmọlé láti mogún lòun a dẹ̀ ṣèwádìí dáadáa nígbà yẹn àmọ́ bàbá tó bí a sì mọ ìsọkọ tó ti wá nílé láti mogún ìgbà tí Gbẹ́ngà Olóyèdédé bí wọ́n ṣe yan ọba nípẹ̀tù nígbà yẹn kọ́ ni wọ́n yàn nígbà tí níṣe tí mo dáyé yìí yan ọba ni pé àwọn ọmọ ọba ni wọ́n máa ń yan ọba fúnra wọn ọba jíjẹ ọmọ ọba nìkan ló máa yàn fúnra wọn ìdílé méjì ló ń jọba nílùú Ìpẹ̀tùmodù a ní Aríbilé a ní Fágbè nínú Aríbilé yẹn lágbolé 4-5 wà ní Fágbè àwọn náà ní ṣùgbọ́n nígbà tí àsìkò eléèdé wọ́n wá sọ di ọ̀rọ̀ òṣèlú sẹ́yìn pé nílẹ̀ Yorùbá wọ́n á ní ọba tí a fẹ́ fi jẹ sásìkò rẹ̀ ṣé yóò tùbà ṣé yóò tùṣẹ́ wọ́n á ní kán dáfá ẹ pé kí ni wọ́n sọ wọ́n láwọn ti ju Ifá lọ wọ́n ní ṣe bí Ifá ti ń gba dọ́là Olóyèdé tó pèrè ẹ̀ lọ́ba yìí kí imọ́ tàn yín ọ̀pọ̀lọpọ̀ aráàlú lọ̀rọ̀ rẹ̀ ti súnkó tó di pé ní ṣòro ọba tí ó lo oṣù kan lé tí ó lo bí oṣù 6 nílùú òyìnbó so ìgbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ kò lè síjà nítorí àwọn èèyàn tiẹ̀ ti ń gbà ládùúgbà gan tẹ́lẹ̀ pé kí ọba bẹ́ẹ̀ ò tiẹ̀ kó ti sún àwọn kó kúrò nílùú Ọlọ́run sì ti jà fún wa. tó bá jẹ́ pé tí a fi fáyàn lánàá tí ó sì ní ìmúdúró gbogbo tó ṣẹlẹ̀ lónìí Ifá àná ó ti fi hàn lónìí wípé òní ó da ju àná lọ bọ̀ nígbà tí wọ́n ní Ifá mọ dọ́là Ifá mọ pounds làwọn fẹ́ fi hàn tí wọ́n dẹ̀ gbé agbára lé a lórí ṣùgbọ́n dídùn tó dùn à ní wípé ó rí báyìí lónìí kápẹ́ oyè téèyàn fẹ́ gàn jẹ tí ó wá jẹ́ pé ó mú akọ lọ́wọ́ ni ìbá dáa ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn pátápátá ló jẹ́ fún àkókò yìí ojú ó dùn wá gan ṣùgbọ́n síbẹ̀ náà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti jẹ́ pé kí dàrúdàpọ̀ má ṣẹlẹ̀ lọ́tọ̀ àti lósì ẹ̀rọ wẹ̀lẹ̀ àti sùúrù la fi ń gbégbé àlàáfíà láì jẹ́ pé títí tí wọ́n fi tún bá ní ṣe ètò tó bá kù kí Ọlọ́run kọ́jọ́ ọ̀kan ràn wá lọ́wọ́ nílùú Ìpẹ̀tùmodù kógun ọmọ wọ̀bẹ̀. ìmọ̀ràn tèmi fún ìlú Ìpẹ̀tùmodù káàkiri àgbáyé ni pé ká padà sí ìṣẹ̀ṣe pé ẹnikẹ́ni ẹnibọ̀dì tàwa fẹ́ yàn lọ́ba ká fi ìṣẹ̀ṣe tẹ̀lé ká dífá tá a bá dífá ẹni tí fá bá mú ìbá àsọmọdé bá ṣàgbà òun ló yẹ ká máa tẹ̀lé. ẹ wò ó ṣe ló ń fẹjú tó tó bí iná alẹ́ èmi àtàyà àwọn àmọ̀ ti pa ọkàn wa pọ̀ síbì kan lórí ọ̀rọ̀ àwọn bàbá ilẹ̀ Yorùbá yìí nítorí à ń jèkúrú kó tán láwo wọ́n tún ń gbọ́n owó ẹ̀ ságbọ̀n bí ti wo láṣìírí tá à ń sọ a ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ilẹ̀ Yorùbá àti ọ̀pọ̀lọpọ̀ yín ni ó jẹ breakfast ẹ mọ̀ wẹ̀ ń tán tún yàn pẹ̀lú àwọn bàbá yìí ṣùgbọ́n wọ́n náà ti fìjà pẹ́ ta o àwọn ọmọ ọba làwọn ò ní gbà bẹ́ẹ̀ náà lẹ gbọ́ lẹ́nu ọmọ ọba wípé àwọn làwọn máa ń yan ọba ń Pẹ̀tùmodù ọ̀tọ̀ ní bá ṣe ń yan ọba ń Bàdàn ọ̀tọ̀ ní bá ṣe ń yan ń Pẹ̀tù ọ̀tọ̀ ní bá ṣe ń yan láwọn ìlú mi àmọ́ wà túnbọ̀ tán gbogbo ọ̀rọ̀ tí ń já rìnrìn. ó náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá Ọbásanjọ́ yìí o àwọn ọba Ọ̀ọ̀ni náà wà ń bẹ̀ Ọ̀ọ̀ni náà sápẹ́pẹ́ fún wọn Ọ̀ọ̀ni ń wò wọ́n pé òun ò ní í ṣe kíní olórí ọ̀dà bá ní kò ń ṣe fi ṣe òun ò ní í ṣe fi ṣe bóun tiẹ̀ bọ́ọ̀ ò tiẹ̀ ṣe ń ta ṣé Peter Obi ní kóun á rè gbèsè lẹ́yìn bí Peter Obi bá dọ́dọ̀ òun àmújẹ́rìí kábíyèsí ó gbàdúrà fún ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba gan òun ní sí nlé lọ́jọ́ tí Peter Obi ṣé Peter Obi tiẹ̀ dá àfihàn ní rí ọ̀pọ̀lọpọ̀ ọba gan òun ní sí nlé mọ́pọ̀ ń bá abẹ́rẹ́ tó ṣẹlẹ̀ ní kínní ni
ibodun náà ní Bádíà irọ́ Bádíà ìjọ abẹ́rẹ́ tó ṣẹlẹ̀ ní ìjọra ní ààfin ọ̀jọ́ra tí wọ́n láwọn olóyè kan wọ́n lọ sí ìpàdé àwọn kan pè pàdé nípa ti Òbí abẹ́rẹ́ tó ṣẹlẹ̀ ní ìjọra ní ààfin ọ̀jọ́ra tí wọ́n láwọn olóyè kan wọ́n lọ sí ìpàdé àwọn kan pè pàdé nípa ti Òbí tọ́kọ̀ owó wọn tàpọ́n tó fẹ́ ràn lóyè tán náà sọ́spẹ́ndì wọn pé ta ló rìn tán bá lọ gbọ́rọ̀ yẹn wọ́n á rò pé ọba ló ràn yín pé APC lọ́ba ń ṣe o àwọn ọba ti ń ṣòṣèlú járe ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n ní káàdì ẹgbẹ́ òṣèlú lọ́wọ́ bá ṣe ń wò wọ́n bẹ́ẹ̀ ṣe constitution ní káwọn ọba mọ́ ṣòṣèlú ní ẹjẹ́ àṣọ okay ethics ló ní kí wọ́n ṣòṣèlú àwọn pásítọ̀ nǹkan àwọn pásítọ̀ yìí wọ́n ṣòṣèlú gbogbo mọ́lẹ̀ àwọn pásítọ̀ tán gbajúgbajà gbòógì ní Nàìjíríà mo lè sọ ẹgbẹ́ tán mẹ́rin ṣe gbogbo wọn ló lẹ́gbẹ́ tán ṣe gbogbo ẹgbẹ́ òṣèlú ni mo ń sọ o gbogbo wọn la mọ̀ bí tán bìlọ́ǹgì sí ẹjẹ́ àpò lórí kìnnìjàre ẹ̀kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ làwọn sá ti sọ tiwọn wọ́n sì sọ ńgbà náà pé ńgbà tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ńgbà yẹn wọ́n náà wọ́n lẹ́yìn Òbí náà wà ńgbà yẹn o àwọn náà sì rí Òbí náà ń ṣe agbódegbà fúngbà náà o ó lè já kó ń bẹ́ ó yẹ owó wájú bó ṣe sóò lọ gbogbo wa náà la mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó lè lé táwọn fi káde owó rẹ̀ lè jáde ìlú kan tí wọ́n ń pè ní ìlú orílẹ̀-èdè Nepal níbi tá a ti bẹ́ wọ́n ní àwọn aráàlú tó ń ṣe ìwọ́de tako àjẹbánu ìjọba wọ́n sọ iná sílé aṣòfin èèyàn 21 kú wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹkọ̀ létí sí wa láti orílẹ̀-èdè Nepal wọ́n ní àwọn aráàlú ti sọ iná sílé ìgbìmọ̀ aṣòfin tó wà nílùú Kathmandu tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè náà o ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lásìkò ìfẹ̀hónúhàn tí àwọn èèyàn orílẹ̀-èdè náà ṣe tako ìwà àjẹbánu corruption náà ni tí wọ́n fi kan àwọn olórí wọn o láti ọjọ́ ajé ni àwọn èèyàn náà ti bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún kí wọ́n tó yabo ilé ìgbìmọ̀ asòfin wo iná bó ṣe dáhùn ilé ìgbìmọ̀ asòfin in fact ó fẹ́ẹ̀ dàbí White House wọn l'Amẹ́ríkà ni wọ́n jùnà sí o àwọn eléyìí ò gbàgbó wọ́n ní yàtọ̀ sí ilé asòfin yìí aráàlú tún yabo Singapore tó jẹ́ ilé ńlá tí ọ̀pọ̀ ọ́fíìsì ìjọba ilẹ̀ náà wà nílùú Kathmandu wọ́n ti gbé pápákọ̀ òfurufú Tribhuvan ti pa báyìí látàrí ìwọ́de ọ̀hún o wọ́n ní ẹ̀wẹ̀ olóòtú ìjọba Sharma Oli ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ báyìí lẹ́yìn ìfẹ̀hónúhàn náà tó ti mú ẹ̀mí èèyàn 21 lọ 21 nígbà tó ń sọ̀rọ̀ tó ń fún ọ ní hint lórí ìdí tó ń ṣe fipò sílẹ̀ ó ní òun ṣe bẹ́ẹ̀ láti la ọ̀nà fún àtúntò òfin tí yóò yanjú rògbòdìyàn tó wà nílẹ̀ náà àbọ̀n ti kọ̀wé fipò lẹ̀ Nàìjíríà ni ládùúgbò wọn ṣe pààyàn tó ní ensars ọ̀gá ọlọ́pàá kan ò kọ̀wé fipò lẹ̀ àmọ́ ti filẹ̀ ni. òun náà lẹ́ ń wò yẹn o Nepal mi ò tẹ̀wọ̀n pé Nepal fine tó yìí àwọn aráàlú wọ́n ya bo àwọn politician rí i pé helicopter kan wà lókè àwọn politician ni wọ́n ń dù gbé jáde nínú ibi tán finá sí àwọn aṣòfin wọn helicopter náà fi escape wọn orí yọ wọn abẹ́ẹ̀rí wọn ẹni orí yọ ó dilé wọ́n kó wọn bíi parachute wọ́n kó wọn sínú ibì kan wọ́n á fi helicopter wọ́n fi escape wọn. kí ló fa ìfẹ̀hónúhàn yìí gan? ìfẹ̀hónúhàn ọ̀hún bẹ̀rẹ̀ lórí ayélujára lẹ́yìn tí aráàlú sọ pé ó tó gẹ́ ọmọ Léfì bí àwọn olóṣèlú àtàwọn mọ̀lẹ́bí wọn ṣe ń gbádùn tí ìyà sì ń jẹ aráàlú àwọn eléyìí mọ̀ gbọ́n o àwọn eléyìí mọ̀ sórí ire tí ń o division ló bá Nàìjíríà division ò lè jẹ́ kí ẹnu kò Nàìjíríà èmi ò support violence o support violence lórí ìkànnì yìí o sọ̀rọ̀ Nàìjíríà ọ̀rọ̀ Nepal à ń sọ ó kọ̀wé fipò lẹ̀ àjẹbánu náà ni wọ́n kí ní ìṣẹ̀lẹ̀ Nàìjíríà bí ìbá ṣe rú ẹ̀ àwọn olóṣèlú ní gbádùn àtàwọn ẹbí wọ́n tún wá mọ́ ọmọ Nàìjíríà lẹ́gọ̀ ó dá o àfi ìròyìn ti Nepal tóyín lójú ni ẹ̀yin ti Nàìjíríà ẹ mọ̀ ṣerú ẹ o ẹ jọ̀ọ́ ẹ mọ̀ rè dáná sun anywhere o violence is not good o ẹ jọ̀ọ́ ní Nàìjíríà o ẹ wà calm Ọlọ́run á gbèjà yín Ọlọ́run ọba á gbèjà yín Ọlọ́run tí mọ̀ torí wọ́n ní màálù tí ò lè ṣinṣin Ọlọ́run ni mọ̀ bá a lè
àròyé náà ẹ sáàmọ̀ ṣàròyé àròyé náà ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe Nàìjíríà tó fi bàjẹ́ débi ẹ̀já kìrì máa ròyè ọjọ́ kan Ọlọ́run ó gbà ròyè wà ṣe ti gbọ́ èyí tẹ́ bá ń lọ chọ́ọ̀chì ẹ máa gbà ládùúrà ẹ fi Nàìjíríà sínú àdúrà ẹ máa gbàdúrà fáwọn olórí yín èyí tẹ́ bá lọ mọ́sálásí ẹ máa yan náfìlà ẹ máa yan sàkà ẹ máa yan gbogbo ẹ̀ fáwọn olórí yín ẹ̀yin ti ṣẹ̀ṣẹ̀ náà ẹ máa fi orò ẹ máa gbẹ́bọ nítorí àwọn olórí yín pé kọ́ Ọlọ́run wọnú wọn àdúrà ló lè ṣe o yọ́ọ̀dì yá kò ní yẹ́ ẹlẹ́nu Nàìjíríà o ó dẹ̀ jẹ́ àpẹjẹ pa yáyá ó yá Bobby ó á gbé àwọn èèyàn wa débẹ̀ nù abala ẹni kí ni pa mí lẹ́rìn àdúrà ló lè ṣe ti Nàìjíríà o ẹ jọ̀ọ́ o ẹ kàràn má dúrà o yóò sì ṣe é ṣe láṣẹ ọlọ́ àyà wá gbà àwọn èèyàn wa débẹ̀ nù mo fẹ́ rẹ́rìn wá gbà àwọn èèyàn wa débẹ̀ nù abala kọ́ mẹ́sẹ̀ẹ̀sán. Ó dá mo tún kí káàbọ̀ sínú abala yẹn olólùfẹ́ wa àtìmọ́ọ̀mí Adésọlá Olútóyìn Sunday wọ́n ní mo ṣe pọ́ọ̀pọ́ ìpàkà òbí ẹ bá fi fọ́tò ayọ̀ wa ránṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu grandma àwọn ìbejì láti UK. Mọ́ọ̀mí Ellen Adégòkè wọ́n ní plan. How can you plan without money in your pocket? God help us. Which authorities in Nigeria? Èèyàn lè plan lẹ́dọ̀wọ́ ó dìpẹ́ndì lórí yẹn lè mọ pláànù lẹ́ẹ̀dọ́wọ́ kò kì í yẹn dúró de kówó dé kó tó pláànù bẹ́ẹ̀ náà ni àti Dáúdù Ọlábísí mo gbà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ ẹ̀kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run á máa bá wa ṣe o Oòduà nation going back wọ́n tẹ́lẹ̀ ọ̀fẹ́ àti nǹkan pàánù àmì o kọ́lọ́mọ bá wa ṣe ni o. At Adésọlá Olútóyìn Sunday mọ́ọ̀mí náà ti join platinum member abẹ́mi ni mi ò fi ọkàn sí wow. Thank you so much ma. Wọ́n ní Obi Akpabio àti àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ kò ní jẹ́ kí Natasha padà ṣùgbọ́n tí irọ́ bá lọ fógún ọdún ọjọ́ kan ni òótọ́ yóò bá ọ bẹ́ẹ̀ ni the evil men do live with them and after them adìyẹ tó su tí ó tọ̀ ara rẹ̀ ló wá ò sí ọ̀ wẹ́ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ láfọ̀rọ̀ wọn pa wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí agrandma àwọn ìbejì láti UK òótọ́ ni mọ́ mi bẹ́ẹ̀ náà ni all star wọ́n ní ọ̀rẹ́ mi Bobby bá mi at this point you deserve to know that you have gone round the world. I used my vacation to visit some older age in my family round USA to see my surprise. You are no longer on phone screen. You are now on Yoruba's worldwide television screen. TV on Bobby on. Wow. My big mom, Mrs. Grace Adeojo 70 plus from Delaware sent your prayer package. Please confirm received. Your best friend from Florida. Èmi náà ń bójú rere àtàánú pàdé mo ní mi ò sì gbàdúrà sí ibi tí mo ti ń bá a pàdé yìí àṣàdúrà mọ́ mi àtẹ̀yìn bá mi ní gbà lórí mi ẹ ṣeun my best friend my father ẹ bá kí mọ́ mi dáadáa kí n mọ́ gbọ́ o. kàyéfì ló jẹ́ fẹ́mi náà mo dẹ́ gbogbo ọlá padà sọ́dọ̀ Ọlọ́run o wọ́n ní mọ́ mi kan tiẹ̀ sọ fún mi wọ́n láwọn lọ sọ́dọ̀ mọ́ mi moro wọ́n náà lọ sọ́dọ̀ ṣé sísítà àwọn kan ni àbára chọ́ọ̀chì àwọn náà bá rí tán gbọ́ Bobby lórí tẹlifíṣàn náà ni ṣé ẹ mọ arákùnrin ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ní abẹ́ ẹ̀rọ Ọlọ́run ní farahàn o kì í ṣe Bobby kankan Ọlọ́run ní farahàn togo tẹwàá Ọlọ́run lára mi orí ọ̀fẹ́ àtàánú ló dàpọ̀ mọ́ rìn àjò mi o ṣé ẹ rí nínú réèsì eré ìje tá a wá ṣáì Ọlọ́run bá ń fi G factor sí grace ló dì mọ́ ń lọ́wọ́ mo gbé ògbóògbó fún Ọlọ́run. mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní ìjọba bàbá ò dáa. Okay, now a ní kán jáde fún Oòduà nation a ò rí wọn kí ni àwọn ènìyàn fẹ́ gan-an a ní kán jẹ́ wọ́n ní eégún ni adẹ̀ni ẹgbẹ́ jùlẹ̀ wọ́n ní ẹran díẹ̀ wà ń bẹ olè ní gbogbo wọn abẹ́ẹ̀ rí apariwo títí Sunday Igboho ó dá ẹ mọ́ dìbò wọ́n ní kí Sunday Igboho gbẹ̀nu ẹ̀sán ó sì máa ní kán mọ́ dìbò wọ́n wá dìtán ní ìsìn ó produce president fún yín ẹ̀ tún wá lẹ́ẹ̀fẹ̀ president ẹ̀ fẹ́ o. mọ́ mi Stella Odele wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ wọ́n ní ẹ jẹ́ ká mọ̀ wọn ká máa wòran wọn káwo ibi tí wọn ò bá dé ibi ń pa wọn à ń gbèjà wọn tún ń gbógun ti ẹni tó ń gbèjà wọn níbo la wá ń lọ. mọ́ mi Oòduà nation là ń lọ ti a at Mabel Akínbọ̀bọ̀ láwọn ni I will always appreciate God's wisdom in your life Ọ̀gbẹ́ni Bobby. That man ought to beg for money for transportation. That's what we normally do in Lagos. Ó ń fi ẹ̀mí ara rẹ̀ wéwu àìlè sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ orí burúkú àbí ẹ̀ṣẹ̀ mọ́ mi ọ̀dà fún yín. Ẹ sáàmù bá ń appreciate Ọlọ́run on my behalf kẹ́ni Ọ̀gbẹ́ni boy kan ọmọ rẹ̀ Ọlọ́run tó ń jẹ́ Bobby òun ló ní agbékòndúsì fún ọ especially ẹ̀ mọ́ bá yin Ọlọ́run on behalf of Bobby Anaya. Bá mi Akínyẹmí ò ní òpẹ́ mo ti gbúrò yẹn kújọ́ mẹ́ta bá mi wọ́n ní kú sí Ọ̀gbẹ́ni Bobby ohun tá a gbọ́ ni pé yíbò tí à ń pè ní Ìgbò ló bí bàbá sí àlè àbí àlè ni wọ́n bí sí ìwà ẹni tó bí sí alẹ́ lọ́jọ́ bàbá kì í ṣe Yorùbá o
àbá mi wọn ò kà dáadáa kò yé mi ni ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdé ọ̀dọ̀ at Olúrẹ̀mí má jẹ́ kó dùn mí wọ́n ní Bobby ò ní rí jà yá aṣẹ́ Èdùmàrè ayé lẹ rí ní Shoprite yẹn ẹ bá wa bá rẹ̀ sọ̀rọ̀ wọ́n ti fẹ́ gang up lé lórí ní kó yá fi ọgbọ́n ṣe tí wọ́n bá fẹ́ mú yàn wọ́n á wá nǹkan sí lẹ́sẹ̀ Ọlọ́run ayọ̀ ẹ jẹ́ ká gbàdúrà kí àwọn alálẹ̀ jà fún wa o àwọn resident doctor mọ́ mi ibi tí mo rí mọ́nu ẹ má bínú ó dàrú. Bẹ́ẹ̀ náà ni at Sunday Oyètúndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yìí bá pàkà mo kí yín o ẹ kú ọjọ́ mẹ́ta o bá mi mo kí yín o wọ́n ní ọdún Ògún náà ń ṣe ní Ondo town o bàbá Fùfú from Indianapolis ló ń kí yín o ẹ kú iṣẹ́ takuntakun o wọ́n fi nǹkan panu ránṣẹ́ ẹ ti lẹ́ẹ̀fì Fùfú ránṣẹ́ sí mi mo ti ṣe ọbẹ̀ lálẹ́ láti jọ yìí. Bẹ́ẹ̀ náà ni at Prince Zero wọ́n ní ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà panupọ̀ pariwo fún Tinubu ká gbàgbé ẹlẹ́yàmẹ̀yà gbogbo wa lèbi ń pa ọ̀dà àpanupọ̀ káná gbọ́nà sí Sunday Igboho lẹ́nu lọ́jọ́ sí ni wọ́n bá pe kinní ní ìsìn pé kán tún wá dìbò ẹ̀rí wọn tán dìbò. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímólú wọn ní Bobby ṣé o ti rí àwọn Fúlàní tí wọ́n kùnà ní ọ̀nà Sharia wọ́n tún ti gba one Christian yọ láti tún wá gba ilẹ̀ wa ìrere Jésù irọ́ ni wọ́n mú wá o dínú ìlànà ti rí Tinubu Semba ná Nigerian taxpayers money tí wọ́n sì rí nǹkan gidi ṣe fún àwọn ọmọ ológo Nàìjíríà Ọlọ́run wà lórí ìtẹ́ òun wòye. At Amazing Grace wọ́n ní honestly brother Dino looks like papi lu ẹ̀ iná rí pẹ̀lú irun funfun tó ṣe o. Mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ó bí ẹkú sí ọpọlọ o kò sí ohun tá a fẹ́ ṣe ju wípé ká sọ́pọ̀tì ọmọ tiwa àwọn Fúlàní àti yínmírín náà sọ́pọ̀tì ara wọn ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíín eré Oòduà nation we move wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panú tó ti ẹ̀dí lóní káwá wo òun kọ́ndíṣàn wa ló mẹ́ja kákò à ń bẹ̀ náà ni kó sábà tú okùn lọ́rùn bọ̀dà Sunday ojú àná lọ. Bẹ́ẹ̀ náà ni ẹjá lọ tààràtàrà sọ́dọ̀ yàwá Esther Sosanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Délé Muhammadu kì í wọ́n ṣe Délé Muhammed àti Muhammed àti Muhammadu the same thing ni he's just fighting for his own benefit bẹ́ẹ̀ ni iṣẹ́ tán ràn náà ń ṣe o they have to arrest Dino where did he get money to buy all those cars in his house and from room agreeing to àyà wọn tẹ lọ́ọ̀ sí a mo rí kọ́ọ̀pù wáìnì ẹ jẹ́ àpín mọ́ra wa lọ́wọ́ ká ṣe fàájì tí a à ń fi wọ́n pa wẹ̀dẹ̀ lọ́wọ́ at Boxer Power wọ́n ní I wish I have your WhatsApp number I will be sending you videos of some wèrè tán ṣe lẹ́kọ̀ọ́ just got back from 3 months holiday of the European countries the only way I preserve my sanity since I moved back to Nigeria over 15 years now ẹ ti ẹ bọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ń bẹ̀ torí yín náà la ṣe lo nọ́mbà lọ́jọ́ tẹ́ ẹ béèrè fún nọ́mbà yín náà lẹ béèrè fún nọ́mbà lọ́jọ́ yẹn news ọjọ́ kejì a lo nọ́mbà yẹn bá mi torí yín ni mo ṣe lò ó. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní my brother since Shoprite was sold to Nigerians and the SA guys moved out it's been a downward slide of operation ṣé pọ̀ ọmọ Nàìjíríà ló ń operate ẹ̀ báyìí. It just shows that we're doing something wrong. If this business was taken over by the Lebanese, the business would have grown. Ọ̀gá o, ọmọ South ń ṣe ń gbà náà, ọjà kún, kí ló wá ṣẹlẹ̀ sí? Bẹ́ẹ̀ náà ni Àtolúwọlé Àníkẹ́, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ mọ́ mi. Ibà Òjò Àbẹ́ńkò, ẹ kú iṣẹ́ ìdílé aláyọ̀ wa yìí o. Olúwa túbọ̀ máa bá wa ṣe lórúkọ Jésù àmì Oòduà nation now. Wọ́n bó sẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ náà ni mo rí pé wọ́n fi àwọn olórí Nàìjíríà pa wẹ̀dẹ̀ lọ́wọ́. Wọ́n fi ìfẹ́ ránṣẹ́ sí àti nǹkan panu. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ó ti bàjẹ́ kí Tinubu tó dé ìjọba Buhari ní olóṣì àti ìbànújẹ́ Nàìjíríà. Àti dọ́dọ̀ brọ́dà mi ti mi Titus wọ́n ní ọgbọ́n Bobby àti òye la máa fi gba orílẹ̀-èdè Oòduà ibà Bobby Paul wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọgbọ́n Ọlọ́run ọgbọ́n gbogbo wa. Òmùgọ̀ ló dọgbọ́n mọ́ ń lọ́wọ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ at bá mi orí ọlá oris wọ́n ní ibà confam ọ̀rọ̀ ìṣèjọba Nàìjíríà ìgbà ọgbọ́n o torí nǹkan tí wọ́n bá fẹ́ ni wọ́n máa pàṣẹ rẹ̀ kí Sowore náà sì ṣe jẹ́jẹ́ kí wọ́n má lọ fi ìbínú sọ̀kò fún bí àwọn bàbá wa ṣe máa ń wọlé láyé ọjọ́ òun torí ọ̀dájú ni wọ́n o orí ọlá oris from Dallas Texas báyìí mi yóò sì dá fún yín. Mọ́ mi ìyáálé pátápátá bí akínṣe mọ́yìn wọ́n ní ó bí ìkálẹ̀ o mọ́ mi mú kí n ò wá láì àní mi ò tí ì mọ bí mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ rẹ̀ sí ẹ̀rí bíi tìmí sí ó bú sẹ́rìn ayọ̀ mo kàn bú sí ẹ̀rín lórí gbogbo àwàdà rẹ̀ náà ní o ẹ̀rín náà láwọn rin mọ́. pàápàá lórí ẹni tó sùn lórí búrẹ́dì ní bakery lóòódódó half caste pọ̀ láàrin wa o kódà in fact wọ́n pọ̀ nù ran Yorùbá ó tún wá jẹ́ half caste Fúlàní. Mọ́ọ̀mí Stella o wọ́n ní ìjọba Nàìjíríà ẹjọ́ ẹtú Sunday ọmọdé yẹmọ sílẹ̀ kì í ṣe olè bẹ́ẹ̀ ni wọn kì í ṣe ọlọ́ṣà tàbí apààyàn o. Bàbá Tinubu ẹjọ́ gbogbo àwọn ọmọ Oòduà ń rawọ́ ẹ̀bẹ̀ sí àfiṣègbéraga Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti ṣe o ẹ ṣé púpọ̀ bàbá wa bẹ́ẹ̀ ni ẹ ti ń dúpẹ́ in anticipation tó dáa àkùkù gọ̀ àgọ̀
bẹ́ẹ̀ náà ni Mọ́mì Adésọlá Ọládèjì wọ́n ní gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run ẹ nífẹ̀ẹ́ ará ìlú ó lé jàgùdù jẹ́rá ní gbogbo yín jàgùdà pálí ẹ já lọ tààràtàrà sí ọ̀dọ̀ Mọ́mì olórí Sadélótò wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ Mọ́mì wọ́n ní abẹ́ gbogbo àwọn ọmọ Odùduwà kan máa rán Ṣàngó sí àwọn Fúlàní darandaran àti àwọn tó wà nínú igbó wa gbogbo free CSI òòṣà is not a criminal Oòduà nation going back àyà Quam 3 ambassador eré Mọ́mì tó ti sọ de Quam 3 lónìí wọ́n tẹ lọ́ọ̀bù àti nǹkan panu mo rí rose flower bẹ́ẹ̀ ni mo rí ìka méjì lókè bíi tàwó lọ́wọ́ Mọ́mì Josephine Aláwìí wọ́n ní àyà àti obì òtítọ́ ni pé nítorí pé ọmọ Yorùbá ni ààrẹ president Tinubu èmi ń gbá tiẹ̀ o yóò sì lo ọdún mẹ́jọ rẹ̀ pé àní wọ́n lo 20 gan Mọ́mì late Buhari lo ọdún mẹ́jọ 8 years Tinubu yóò sì fún wa ní Oòduà nation ká ṣe sùúrù Ọlọ́run yóò fún gbogbo wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà mi kì í ṣe pé mo fẹ́ràn pọ́lísì rẹ̀ lọ títí ṣùgbọ́n ọmọ tiwa Yorùbá ni God bless Aya for me o amen God bless Mọ́mì Josephine Aláwìyé for us too wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from London Bobby kú iṣẹ́ o báyìí Mọ́mì mo rí bẹ́ẹ̀ ṣe báyìí yẹn ẹ rẹ́rìn sí Mọ́mì Yẹmí Ìgè wọ́n ní Ọlọ́run mi ò ẹni bí ní kí ló dé ń pè mí lẹ́ni òótọ́ ọ̀rọ̀ máa ń kóró afukasi ó dà pé òyìnbó ni Mọ́mì sọ di Yorùbá wọn ò gẹ́ẹ̀tì ẹ̀ at Abiodun Osinawo wọ́n ní iṣẹ́ ti gbọ́ wípé tátúmẹ̀ǹtì tí wọ́n discover ní Ondo Ọ̀yọ́ Ògùn wọ́n ní ayédatiwa àbí kìí ṣe ayédatiwa lẹ́fẹ́ kọ́ òun náà ló máa jẹ́ pé Bàlá ìyẹn gómìnà Bauchi wípé kí wọ́n jìjọ ṣe assessment kí ló dé tí Yorùbá jẹ́ akótilétà wọ́n rí epo ní Zamfara àwọn Fúlàní sọ wípé àwọn làwọn ní kí gbogbo stéètì tó kù pé kán gbójú kán má fojú sí ṣùgbọ́n àwọn mú omi ti South Resources ẹ bá wa dá sí o ẹ̀yin ará Ondo ẹ gbọ́ wọ́n ní nǹkan àlùwọ́n nìtàn rí lọ́dọ̀ yín wọ́n ní gómìnà Bàlá tó ṣílẹ̀kùn fún àwọn Fúlàní tó sì ń sọ fún wọn pé ẹbí òun ni wọ́n gbogbo ibi tí Fúlàní bá ti ń bọ̀ lórílẹ̀‐èdè àgbáyé káwọn bọ̀ ní stéètì òun ó ṣílẹ̀kùn gbẹ̀yìnkùlé ṣílẹ̀kùn fún wọn sóun ni ayédatiwa tún rè bá ẹ bá wa yẹ̀wò ẹ bá wa ṣèwádìí bẹ́ẹ̀ náà ni Mọ́mì Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ àtótónu tòní yìí o gbogbo ọ̀rọ̀ tó sọ lónìí ó mú yẹ̀sì wá Mọ́mì yóò dà fún yín Ọlọ́run yóò túbọ̀ máa ró ẹ lágbára wa mi Odùduwà yóò wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run Mama Sheba Minnesota USA wọ́n fi nǹkan panu rẹpẹtẹ ránṣẹ́ àti love at CNN Yorùbá 1 wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olè tí àwọn ọ̀gá òṣìṣẹ́ ìjọba Nàìjíríà ń jà ló jẹ́ kí wọ́n máa ṣe bí ẹni tí kò mọ technology wọ́n ti fi jìbìtì bà gbogbo nǹkan já wọ́n mọ̀ ní so tí technology bá wá wọ́n mọ̀ kó máa tú àwọn láṣìírí ẹ kú òye bá mi bẹ́ẹ̀ náà ni àti Rachel Elúwọlé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby Mọ́mì ẹ̀ka alẹ́ àyà ń kọ́ ó wà ń bí o ẹ dákun ẹ má dá Nàìjíríà àmì lóhùn misplaced priority ló ń pa wọ́n kú lọ owó tí ó yẹ kí wọ́n fi equipment ilé iṣẹ́ ológun àwọn ni wọn kò jẹ́ allegedly we cannot be everywhere ṣé wọ́n nídìí láti wà lójú ogun kí wọ́n tó jagun ni orílẹ̀-èdè Yorùbá làwọn ń bẹ Ọlọ́run fún o no going back ẹ mọ̀ dàn ló mọ́ mi o ẹ mọ̀ dàn ló ń tọ́ scanning helicopter tàn rà lọ́jọ́ sí àgbọ̀n kankan bẹ́ẹ̀ náà ni Mọ́mì Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí wọn ò ní tìjú o gbogbo wọn ló bà ìjọba Nàìjíríà jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba wọn lọ́wọ́ ń bẹ àti àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ o ẹ jẹ́ ká lọ sílé wa Oòduà nation ilé wa wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu aráàlú náà lọ́wọ́ ń bẹ everybody ló lọ́wọ́ sí bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ adé ọ̀dọ̀ Mọ́mì Dorcas Olúwatúnmiṣe wọ́n ní ó bí ayọ̀ ayé yín kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè àmì o àdúrà tó yẹ kí àwọn ọmọ Oòduà máa gbà lójoojúmọ́ ni pé kí Tinubu kó jẹ́ ààrẹ ìgbẹ̀yìn yóò dáa fún yín o ẹwà nú ẹ̀mí pẹ̀lú mi fún ilẹ̀ Nàìjíríà kí Oòduà já sí gbangba kí Ọlọ́run fún bàbá Tinubu ní ẹ̀mí gígùn tayọ 2027 ní pínpín ní dídàrú Oòduà máa lọ ní àsìkò Tinubu Oòduà nation going back from Providence Rhode Island ẹ wo ìgbà mélòó ló ti ẹ̀kú fáwọn bàbá yẹn ìgbà mélòó gbogbo àwọn bàbá yẹn táwọn àlẹ́fù kan náà ìgbà mélòó Gowon ní o Ọbásanjọ́ ní o Tinubu ní o ìgbà mélòó nígbà tí ìṣe kan fẹ́ẹ́ di mètúsẹ́là ṣe é ráwa tá à ń bọ̀ lẹ́yìn wọn n tó ti pín lọ́kàn wa bẹ́ẹ̀ náà kò yí so didi mọ́ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àtúrábì ọlọ́pàá dé wọn ní Canadian government is aware about the terrorists that occupied their land that is the reason why the Fulani are trying to take over Yorùbá land kọ́lọ́ mọ́jọ́ pẹ́jù fún Canada náà torí lè tán ti ń fi sàríà tán ti fi ń lọ wọ́n yẹn tán sì ń ṣe lágídí bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Síkírù Olúwaṣẹ́gun wọn ní all we want is totally independent freedom for Oòduà country no going back no retreat no surrender.
Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Mr. Dino, what's your bone of contention? What have you done to reduce poverty in Nigeria upon all your wealth? Abẹ́ẹ̀gì kúrò lójú amóhùnmáwòrán járe Obi kú iṣẹ́ o mọ́mí ẹ ṣeun. Regards to Aya and Odua people from Mama Dollar wọ́n tẹ love sí àti nǹkan panu. Mami mo ti dọ́dọ̀ yín wọ́n ní ìbá ògo Ọlọ́run ẹni tí wọ́n bá purọ́ ikú mọ́ a máa pẹ́ láyé ni. Bàbá wa Òbé ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn bẹ́ẹ̀ ni Jésù ti kú lórí igi àgbélébù fún wa. Bàbá wa Òbé gba ọdún kan ni fún yín o ambassador. Ìwọ náà pẹ́ láyé àṣẹ Èdùmàrè àtẹ̀yìn náà mọ́ mi ò nínú ìlera ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Mọ́ mi mẹ́fẹ́ Akínbọ̀bọ̀ láwọn ní ẹ fi ṣòwò rẹ̀ lẹ̀ ajá tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọdẹ o wọn akọ lọ́gbọ́n. Àti máàmí mo tún pàdé yín bí wọ́n ní ibà kanjú abẹ́ǹkọ̀ àyà òtítọ́ ọ̀rọ̀ kóró kò sí ààrẹ tó máa ní òun máa pín orílẹ̀-èdè ẹ jẹ́ ká gbárùkù tí olódódẹ kó kọ́kọ́ fún wa ní ẹlẹ́kùnjẹkùn regional láti regional àti ń súnmọ́ òmìnira wa. Mọ́ mi ṣe wà mẹ́rin gbà tí mo máa ń ṣe live program ni ó dà kó ti pẹ́ tá a ti jọ ń bọ̀. Bí Ìgbò tàbí Fúlàní bá bọ́ sórí àlééfà àfàìmọ̀ kó má jà sí àbámọ̀ fún wa o ẹ jẹ́ ká ṣe nàgẹ̀dẹ̀ sọ́bọ̀ fún olódódẹ nítorí òmìnira wa. Ambassador Kúndùsì o torí ẹ̀ mo ti sọ ọ̀nà kan wọ́jà bẹ́ẹ̀ bá try ọ̀nà kan ìrìn àjò òmìnira mọ̀ ni bí ò bá work ẹ try mi o. Bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Shoprite toll òkè toll gate Ọ̀tà lè mímọ̀ torí báyìí o kò lè jẹ́ tí Ìkẹjà Shoprite Ọ̀tà ti tán pátápátá wọ́n ní tí Ìkẹjà ní o àwọn kan ti ẹ̀ sọ wọ́n ní gbogbo Shoprite nítorí ọmọ Nàìjíríà ti rà. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Bobby ọ̀rọ̀ arákùnrin bá ti sú gbogbo ọmọ Nàìjíríà both home and abroad ó sọ àwa náà. Ó wà ní Àbújá ó ra yọ́ọ̀chì sí ìlú kan ṣé omi wà ní Àbújá ni ńṣe ni arákùnrin bá ti yìí wá dákún ìṣòro ọmọ Nàìjíríà pẹ̀lú àṣírí tí Ndume Dino Melaye àti Tájù Abbas tú yìí o. Ṣé ẹ̀yin expect kó wá yọkó nù yóò dákún ni mélòó mi ìdébẹ̀ náà yóò dákún ni nítorí ẹ̀ náà la ṣe ń wá òmìnira mọ́ mi. Expect kó lójútùú kó lè ní Nàìjíríà. Mọ́ mi àwọn tó ríran Nàìjíríà bọ́n ṣe ní òrì náà ní ṣe ń rí lọ kò lè lójútùú. Ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Fikayo Victor wọ́n ní àyà béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà pé kí ni iṣẹ́ àwọn town planning ní ìlú. Ṣé gbogbo àwọn ọmọléègbé máa ṣòfin ní Natasha ṣẹ́ ni kò dá o wọ́n ṣe bo mo rí love tẹ̀tẹ̀ sí àti nǹkan panu bá mi yóò dà fún yín. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ká sùn láyọ̀ mọ́ mi ti wo fídíò yẹn tán nìyẹn o yóò dà fún yín ẹ̀ ní ìwò tán láti Ọlọ́run Èdùmàrè tálẹ́ àná ni mò ń rí fàásì. Bá mi Abíọ́dún Adéyẹmí wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mi yóò dára fún yín pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú ìyá mi o bá mi mo bá búbú o nǹkan tí wọ́n ń pè ní Yorùbá gan nìyẹn ọ̀rọ̀ lọ́gbọ́n ni ẹ sọ yìí o ọmọ Yorùbá pọ́nbélé ni bàbá wa ọmọ olódòdẹ lótìtọ́ àti lódodo mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé yóò dára fún yín àmì àti pé ọgbọ́n Ọlọ́run ọba yóò máa pọ̀ sí fún yín àmì o ẹ mọ̀ bá ń fi kún pé Bobby ò ní jọra rẹ lójú. Àmì Fikayo Victor gbogbo ilé ẹwà o wọ́n ní ká reason together o concerning those governments that were known to be destroying property and business tools which contribute to more poverty and economic collapse yóò dáa fún yín wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àwa náà ti máa ń sọ gbogbo ilé tán wò yẹn ìlàgún àwọn kan ni ó sì contribute sí economy wọ́n sì collapse yẹn ní ìsìn owó tó yẹ kán fi ṣe nǹkan mìíràn economy náà fẹ́ fi ṣe kìíní mẹ́. ó ní bá ṣe máa ń ṣe nǹkan ẹ̀ẹ̀kan ní délé bí léwó yọ yẹ yín. Mọ́ọ̀mí Victoria Bádéjọ mo ti dọ́dọ̀ yín wọ́n ní good day ibà kéde Oòduà nation káfàtà the manhole has been fixed mọ́ọ̀mí tó gbé ìròyìn yẹn fún ààrẹ o wọn náà ṣiṣẹ́ àmúrelé débẹ̀ yọ yẹ yín ẹ bá ń sá pẹ́pẹ́ fún wọn wọ́n ní after broadcasting kudos to the journalists and the Lagos state government the Muslim in Canada has crossed the boundary something must be done. Oòduà nation no going back mo rí wine lèmi wọn kọ́kọ́ lé mu àti love mo dẹ̀ rí rose flower. Ìyáàfin Fálàyé mọ́ mi mo ti dọ́dọ̀ yín o wọ́n ní àyà sọ fún Ọ̀gbẹ́ni Bobby pé gbogbo àgbáyé ní recession ti dé báyìí o bóyá òun ló affect Shoprite amọ̀nà tètè máa bọ̀ o ayé ń dàrú o amọ̀nà tètè bọ̀ o wọ́n tẹ love sí aláti Canada Yorùbá nation no going back. At Queen Esther wọ́n ní hello B I know those people will not allow Natasha to come back easily ire o bẹ́ẹ̀ ni táà náà ń sọnù ṣùgbọ́n lọ́wọ́ mọ̀ àti dọ́rọ̀ ọmọ mi Tóyìn Adéoyè wọ́n ní honourable Bobby tíá àti ambassador àyà ẹ̀kú ètò Ọlọ́run ní tó èèyàn olè tó nǹkan kan àwọn àǹdàrú ni ibà ganu sí Kúndùsì fún yín o ẹ̀kú iṣẹ́ takuntakun tí ọlọ́mọ ìlú Oòduà nation no going back láṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan panu tán fi lè wọ́n ní ire o ire tójú owó rí. Bẹ́ẹ̀ náà ni bá mi Jeremiah Ọbaníṣọlá wọ́n ní ẹ̀gìn Bobby greeting you with my dialect Ondo nìyẹn wọ́n ní lé o ubílẹ̀ abá ẹlásẹ ubi
bílẹ̀ abá ẹ láṣẹ bàmí lédùmarè. Mo fẹ́ gbèdè ẹ wá kàn lédè wọ́n ní lẹ́ o òkè lẹ́ o ubili bá ẹ láṣẹ bàmí lédùmarè ẹ ṣé o ẹ̀gìn mi ó lè dùn mọ́ mi. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wá ọmọ Oǹdó bẹ́ẹ̀ náà ni Fúnbò Kúnnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá Paul wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bámi Fọlọ́runṣọ́ nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò aláboyún lẹ́yìn oṣù 9 yóò bímọ láyọ̀ oṣù 6 tí àwọn ọ̀tá Natasha ní kó lọ gbélé láìpẹ́ yìí yóò padà sílé ìgbìmọ̀ asòfin ìtìjú yóò bá wọn àwọn ọ̀tá Odùduwà nation no going back àmì ò bàmí yóò dáa fún yín wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ mi tó ìnárì wọ́n ní ibà dé kànga pa Ìbàdàn yé mẹ́tú náà ti dé kànga pa o mo ti sọ bí kálẹ̀ mi ni mo rí epo rọ̀bì nínú kànga mi n ó dé pa ni. Mọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ṣe bí bàbá ti ní ẹkọ́nọ́mì wa ti dẹrùn ní bẹ́ẹ̀ ni ó ti sẹ́kọ́nà pé kí ará oko darí wálé a sì tún rí ilé ìtajà tó mọ́ láwú wọ́n bọ́ ilé ìtajà sí yòó. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn ènìyàn míì wọ́n ń fo mọ́tò lọ sí Adó èyí ga o ga nú ẹkọ́nọ́mì mi lókàn. At Olúkáyọ̀dé Hamzat mo ṣẹ̀ṣẹ̀ béèrè yín ni pé mi ò gbúrò yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ìròyìn àkàgbádùn ni a fẹ́ gbọ́ báyìí ẹgbà tá a ṣẹ̀jú news lánàá yóò yẹ yín bàbá mi gbogbo kí ni orúkọ kọ́ńtírì yẹn náà Liberia àbí ṣé mo gbà á. At Samuel Olúwaṣẹ́gun yóò ṣẹ́gun gbogbo wa wọ́n ní Oòduà nation no going back together we move. Mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ Ìwó Olódò Ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbáre God bless you ẹ̀kẹ́ àyà love you too mami. Mọ́ mi Dorcas Jalo wọ́n ní ìbàlẹ̀ jẹ́ lè rìpọ̀tẹ́lì well done sir. N bá ti rí yín báyìí inú mi máa ń dùn ni mo máa ń rántí mọ́ mi Ṣọlá Òdùmọ̀ṣọ́ yín méjèèjì hàn bíi twins lẹ́sẹ̀ jẹ́ nú ọkàn mi. Ó dá o ẹ káàbọ̀ padà sáyà sí yín dáadáa yóò yá kò ní yẹ ẹ lẹ́ o ó dá ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi panu tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan mímu sí i ntọ́wọ́ yín bábà ni kẹ́ ẹ mọ̀ fi sararin ni kéwìn wá mọ̀ bí yín débẹ̀ nínú gbogbo bí tá ti mẹ́nubà káfẹ́ lójú ìkan wá wà tá a mẹ́nubà orí ẹ̀ láti bẹ̀rẹ̀ báyẹ̀ bá pín kó kálé kó kákó ewu ní ìròyìn tá a mẹ́nubà yìí òun náà ni ti ọ̀gá iléeṣẹ́ NNPC tán pè ní former NNPC GM general manager tá a múrò yẹn wá fún yín lọ́jọ́ sí wípé wọ́n ń fẹ̀sùn bribery and corruption kan $2.1 million from a Swiss oil company by US court wọ́n ní wọ́n ti found them guilty wọ́n ti parí trial òun náà sì ti mọ̀ wọ́n ti find them guilty wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ sí ó jẹ̀bi àbó jẹ̀bi ó lóun ò jẹ̀bi wọ́n bẹ̀rẹ̀ trial wọ́n ti wá parí trial rẹ̀ báyìí ní USA wọ́n ní wọ́n rán lẹ́wọ̀n ni o ẹ̀jẹ̀ ń kàdílẹ̀ ẹ mọ́ kánjú àìkánjú tùlú ọ̀ràn wọn ní a US District Court in California has scheduled December 1, 2025 for the sentencing of kì í ṣe pé wọ́n fẹ́ rojọ́ kankan mọ́ wọ́n fẹ́ sentence ẹ̀ lọ́jọ́ ẹ̀wọ̀n pé wọ́n ṣe ọba ti ara àpótímọ́dù mọ́ yìí ṣe tọ́ba yín náà nù òun ti ẹ̀gbà pò ń jẹ̀bi lẹ́yìn bí ọ̀sẹ̀ mẹ́ta wọ́n dá ọjọ́ sentencing ẹ̀ kan tó wá sentence ẹ̀ sí 6 years. Àwọn tẹnumọ́ fáwọn ọba tó kù kan lè fi kọ́gbọ́n wọ́n ní December 1 náà máa sẹ́ńtẹ́ǹsì Pauline Iheanacho Okoronko a former general manager of the Nigerian National Petroleum Company Limited NNPCL ó lọ sí USA náà orí ìjókòó bẹ́ẹ̀ ni owó tó kó ó rò pé òun lè lọ ná ń bẹ̀ ibẹ̀ ni àrígiṣẹ́gi rẹ̀ tó ti ṣẹ́ igi lé lórí. $2.1 million bribe from a Swiss oil wọ́n ní Okoronko 58 years ó sì ti hold tó máa fojú ẹ̀rí lẹ́wọ̀n yóò di rẹ̀ ó mọ̀ yóò pariwo bóyá ni ó lè dá só mọ́. Was indicted in January 2024 ó ti ẹ̀ yàsá by the US Attorney's Office in the Central District of California. He faced multiple charges including 3 counts of unlawful monetary transactions, 1 count of tax evasion, and 1 count of obstruction of justice. According to prosecutors, the former NNPC official received $2.1 million in October 2015 from Adax Petroleum, a Swiss subsidiary of Chinese energy giant Sinopec. The payment was routed through his Los Angeles law firm and disguised as consultancy fees. $2.1 million in consultancy fee. The U.S. Department of Justice described it as a bribe aimed at securing favorable drilling rights in Nigeria. Court
documents show that ADAX executives misrepresented the transaction, misled auditors. Àwọn tó yẹ kó audit ẹ̀ ó parọ́ fún wọn pé owó law firm ni. Ó ní consultancy fee. Irú ẹjọ́ wo ni ẹgbà tẹ́ ń dá tí consultancy fee tó 2.1 million? Àbí kéèyàn tó lè gba $2.1 million as consultancy fee lórí ẹjọ́ law firm. A jẹ́ pé n tó fẹ́ claim fún oníbàárà wọn, client wọn, ó lè máa wọ bóyá bí $50 million or upward. Ó dá ẹjọ́ tó ṣe dà tó fi gba consultancy fee eléyìí. One in 2022, during nearly $1 million of the funds was used by Okoronko as a down payment for a home in Valencia. Wọ́n níbi tí ọwọ́ ti ń bà ní California, ó ti mú $1 million nú ẹ̀, ó ti rí ìfẹ́ralé, ó deposit, while he failed to report the income in his 2015 federal tax filings. Nígbà tó tún wá máa file tax in 2015, kò fi sí. Ṣé bí wọ́n ló gba consultancy fee? Kí ló dé? Ó tún evade the tax. Ó ní file kí. In 2022, during a federal investigation, he further obstructed justice by falsely claiming the money belonged to a client. Following a 4-day trial, a jury convicted him on all counts. Is a consultancy fee, only client alone. Presiding Judge John F. Walter stated that Okoronko faces up to 25 years in prison, 10 years each for the unlawful monetary transactions and obstruction of justice, and 5 years for tax evasion, altogether totaling 25 years. Okoronko, once a practicing lawyer in Los Angeles, ṣe rí ibi tí wàhálà wá dé bá sí ni pé ká ní ó ti ṣe bargain ni tó ti gbà tó ti sọ pé òun jẹ̀bi tó ti plead guilty kò bá wọn pọ̀ tó báyìí ọmọ 58 years ó wá fẹ́ rí iṣẹ́ wọn 25 years 58 plus 25 that is 83 years bọ́yí ọjọ́ tó kan lé ayé bá tó bẹ́ẹ̀. Akẹ́yìn family ẹ̀kẹ́ àjúwọ́ sí o kẹ́ bá mọ̀ pé àdúrà mẹ̀kúnnù ń gbà o. Ṣùgbọ́n kí wá sórí tí ẹnìkan ní àdúrà mẹ̀kúnnù ti ń gbà ó gbà lórí Mele Kyari tó náà ṣe fipò lẹ́tàn ṣe yọ ń ṣẹ́ ẹ wò EFCC ti ń gbé iná ra ẹ̀pọ̀n rẹ̀ méjèèjì ṣùgbọ́n wọ́n sì ń ṣe lọ́wọ́ á jẹ̀yìn lábọ̀. Ara àwọn tó ba ayé jẹ́ ní NNPC rèé o ẹ wo bí tọ́wọ́ ti lọ́ọ́ bá ọwọ́ bá àwọn eléyìí náà níbi tó ń kó o lọ́sẹ̀ ẹ rí ọjọ́ kan ọwọ́ bá wọn. Ẹ já pò ń bẹ̀ ẹ má bínú sọ nínú àkórí ìròyìn ṣùgbọ́n ó ṣe kókó ká fi mẹ́já wá lọ sọ́dọ̀ ti Sowore ní Sòòsè tó sọ wípé Bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà wọnú DM òun kí ni Bọ̀dà Báyọ̀ sọ o. Ó ní Adébáyọ̀ Ọ̀nànúgà at Adébáyọ̀ Ọ̀nànúgà yẹn handle wọn lórí ìkíní ó ní wrote directly to me on WhatsApp asking that I delete my tweet and Facebook post in which I referred to President Bola Tinubu as a criminal based on Tinubu's recent speech in Brazil where he claimed that there is no more corruption in Nigeria. Ọ̀nànúgà argued that my interpretation was a misfire, claiming Tinubu was only referring to the process of sourcing foreign exchange and not corruption as a whole. Pé Bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà sọ wípé tí ààrẹ sọ mẹ́ pé wọ́n sọ pé corruption ti tán Nàìjíríà wípé but the process of sourcing foreign exchange ni ààrẹ Tinubu sọ pé kò sí corruption mọ́ lórí ẹ̀ ní Nàìjíríà mọ́ láwa náà gbọ́ Bọ̀dà Báyọ̀. The reform that I've embarked upon since I took over in Nigeria has been very impactful. I can beat my chest for that. It was initially painful, but today the result is blossoming. It's getting clearer to the people. We have more money to the economy, no more corruption. We have the governor of Central Bank here. You don't have to know him before you get the foreign exchange that you need. The speculators are out in our currency market. The door is open for businesses. Easy in, easy out. He even cited examples from business figures like Samad Rabiu to defend his point and then advised me to delete my post. Kì í ṣe pé wọ́n lọ bẹ̀ Sowore ṣùgbọ́n tóònù mẹ́sẹ̀jì tán kọ sí Sowore ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láwọn rẹ̀ bẹ́ẹ̀ nù ẹ̀ ká gbà wípé wọ́n ti ẹ̀ bẹ́ẹ̀ ni. Here is his WhatsApp messages to me. Good afternoon. Your August 26th tweet
But that the DSS is complaining about is anchored on a total misinterpretation of what the president said in Brazil. He said there was no more corruption regarding sourcing foreign exchange and that you do not need to know CBN Governor Cardoso to get forex. Òun láti mọ CBN Governor kó bá sọ̀rọ̀ kó bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ó ní yẹn láàrẹ ń rí fáàsì pé kò sí corruption bẹ́ẹ̀ mọ́. Only nothing more. You truly misfired. I will advise that you delay the contentious post. Good afternoon. And here is my response. Be so down. Only good afternoon. I'm surprised that you consider it appropriate to dictate to citizens like me. Dictate if I want how to interpret what is already in the public domain, especially when it comes to videos and matters that touch on the state of the nation. What is more troubling is that in Nigeria today, anyone who dares to criticize the president is instantly subjected to harassment by the DSS, political thugs, and every coercive instrument the state can muster. I once thought perhaps you were unaware of such abuse, but it is now clear you are complicit. In this regard, it is you who has misfired. Misfire. Your request reflects not only poor judgment but also the mindset of principle you represent. Note, I have known Bayo for many decades. Back when I was a student leader in Lagos, Temple. Only ìdáhùn tó ń re ó ní ṣùgbọ́n kò tó wá post ẹ̀ òun kàn sí bọ́dà Bayo Onanuga ó ní ṣùgbọ́n wọn ti kà ṣùgbọ́n ara àwọn gbọ̀n ló fi post ẹ̀ kí gbogbo ayé lè mọ̀ àwọn èèyàn náà bá dá sí pé tó mú kí gbogbo wọn máa sá kíjokíjo kiri kán máa bẹ Sowore lọ́tùn lósì torí bí ẹ̀bẹ̀ ni mo ka ilé ìsí kílẹ̀ wọnú DM ẹ̀ fún ṣùgbọ́n DSS ti fún lọ́jọ́ 7 ó sì lóhun ò ṣe àwa náà sọ ìwọ̀n bá tà lè sọ fún lánàá pé kírímínà tó rè pé ààrẹ ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti fáwa náà ń gbàgbòs tiwa èmi náà gbàgbòs lórí ọ̀rọ̀ Sowore pé kí ni mo ń sọ kí ni èmi náà sá ti gbà mọ́ mi wọ́n dárúkọ yín àwọn náà wà lára wọn tó fún mi gbàgbòs èèyàn ò lè mọ́ lólùbáwí bọ́bí ṣé bọ́bí náà kì í ta sí àgẹ̀rẹ̀ ni ṣùgbọ́n gbogbo wa ò lè sùn ìtumọ̀ ẹ̀ náà ní ká kọrí síbi kan náà bẹ́ẹ̀ mi ṣe rí bí Sowore ṣe ń ṣe ṣùgbọ́n nǹkan kan ni mo mẹ́nu lé tẹ́ ẹ̀ bá gbàgbé pé tó bá ní ẹ̀rí pé ẹ̀rí kan ti gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀ mọ́ mi ní ẹ fi ilẹ̀ jó sọ̀rọ̀ èmi ò lè sọ̀rọ̀ ẹ̀yin ò lè sọ̀rọ̀ mọ́ mi à ń sọ̀wọ̀n bá táwa náà lè sọ kò sì sí tí èmi náà lẹ́rìí tí mi ò ní gbójúgbóyà sọ́ọ̀ta ní tí ń bá lẹ́rìí ẹ̀ ṣùgbọ́n mi ò lè mọ́ pé ààrẹ ní kírímínà nígbà tí mi ò ní ẹ̀rí ibi tó ti commit crime tàbí tí ilé ẹjọ́ kan ti dá ní kínní gbogbo wa la ní ń tà ń rò nípa rẹ̀ ẹ̀yin gan ní tẹ́ ń rò nípa mi yàtọ̀ sí pé à ń pàdé ń bí èmi náà ní tí mò ń rò nípa ẹlòmíì nípa àyà mi àyà náà ní tí ń rò ní so perspective tá a fi ń wo ra wa ọ̀tọ̀ọ̀tọ̀ kò change perspective tí gbogbo wa fi ń wo ààrẹ àti ń tá a ti gbọ́ nípa rẹ̀ àti ń tá à ń rí lábẹ́ ìṣèjọba wọn ìyẹn kọ́ ni mò ń sọ bí kò ṣe wípé inú mi ìbá dùn kí Sowore lẹ́rìí pátápátá torí bí ilé ẹjọ́ ò bá tí ì dáàyàn lẹ́bi bó sẹ̀sùn kírímínà tó o sì rèé pè ń kírímínà wọ́n lè pè mí náà bẹ́ẹ̀ o káwa máa wò ẹ̀jẹ̀ àdúrà Sowore gbogbo bẹ́ẹ̀ ṣe bá ń wí náà mo ti bàbá wí mo ti fi Sowore lẹ́ o kó ságídí rẹ̀ délẹ̀ n tó mọ̀ ṣe nù ó sì máa pè ẹ̀ n tèmi náà mọ̀ ṣe ẹ̀jẹ̀ ń tẹra mọ́ mo kọ́rọ̀ mi gẹ́ lórí Sowore gbogbo ẹ̀yin tẹ́ bá ń wí wọn ò ní dákọ̀ wọn mi ó wù mí kí n dákọ̀ wọn ṣùgbọ́n ẹ má jẹ́ ń dákọ̀ wọn èèyàn ò lè ṣe kọ́mọ lólùbáwí ẹ ṣe ń ṣe ń wo tẹ́ bá mi wí o mo fìfẹ́ gbà á dénúdénú ó dá owó ẹjá tẹ̀ wájú oná ilẹ̀ ti bọ́ lẹ́nu Sowore òun náà ságírí délẹ̀ ní póhùn nígbà ẹjá wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ Minister of Aviation ìyẹn Keyamo níbi tó ti garun sí máìkì tó ní federal government ambitious plan to rehabilitate the Muritala Mohammed Airport Lagos at the cost of 712 billion naira is facing a potential legal quagmire. When the fresh findings indicate that the dispute over compensation for private jet hangar owners may disrupt the project's progress, raising fears of costly lawsuits and prolonged delays. Monia, some dẹ́rù ẹjọ́ bá adájọ́ ni. Some bẹ̀rù ẹjọ́ bá adájọ́ ni mo fẹ́ sọ jàre.
ṣé wọ́n fi ẹ̀rù ẹjọ́ ba adájọ́ ṣé bí sáànù ni bọ̀dàkẹ́ àmú wọ́n ní àwọn mẹ́ta kan wà tán ní hangar tán máa páàkì jẹ́ẹ̀tì sí bóyá business náà fi ń ṣe bóyá private ni èmi ò mọ̀ ṣùgbọ́n owó ribiribi náà ń san bẹ̀ wọ́n ní gbogbo iṣẹ́ táwọn fẹ́ ṣe gbàbẹ̀ kọjá táwọn bá fi lè rí owó hangar gbogbo owó táwọn fi bragado tẹ̀ ń complain sí pé 712 billion naira ti pọ̀jù láti fi renovate rehabilitate airport táwọn sì ti ṣàlàyé fún mi pé kákàsí ẹnìkan ní orí mi gbogbo ẹ̀ náà fẹ́ ṣe ìṣepá àwọn kan fẹ́ lẹ sìmẹ́ǹtì gbogbo ẹ̀ náà fẹ́ tú sí o táwọn bò lásọ mi wọ́n ní bọ́n bá dán àwọn ò dán tán gbogbo owó táwọn fi ń gapá tẹ́lẹ̀ pé yóò tó pé gbogbo ẹ̀ làwọn ò fi ṣe kéèsì làwọn ò fi ṣẹ́tù tán bá rè wò àwọn tó wọ́n ní hanga yìí pé tí àwọn bá ba hanga àwọn jẹ́ ó ní ètìnú hanga wọ́n kú mọ́ bá Yorùbá bá àmọ́ ètì pé h factor wọ́n ní bọ́n bá rè kọlu hanga àwọn ó lè ro hanga àwọn sókè máa bá kọlu hanga àwọn ó lè rú ìbínú hanga àwọn sókè. One investigation reveals that at least 3 major hangar facilities might be directly affected by the planned expansion. Among them are the Dominion Hangar, Church Ilonio, owned by Bishop David Oyedepo, Living Faith Church Worldwide. Elekeji, the EAN Hangar, home to several private jet operator aládàáni nìyẹn ṣùgbọ́n several hangars tún wà nù ìyálàyà hangar ni. Ẹlẹ́ẹ̀kẹta, Caverton's Hangar. This facility sits on land marked for apron expansion, an integral part of rehabilitation blueprint. One in aviation, a hangar is a large enclosed building designed primarily to store, maintain, and repair aircraft. This structure have wide openings and large doors to allow planes to move in and out. Ibi tí ó gba plane ẹnu ẹlẹ́kùn ẹnu ọ̀nà rẹ̀ gba plane jáde ẹnu ọ̀nà rẹ̀ gba plane wọlé ó gba plane jáde. Kì í ṣe pé wọ́n ṣe máa ga ìyẹ́ rẹ̀ kó tó lè wọlé bó ṣe fẹ́ náà ni ó sì wọ. Kì í ṣe pé yóò mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ wọ ibi tí ẹ ga jùlọ ẹ mọ̀ bẹ́ẹ̀lì plane ò lè bẹ́ẹ̀lì. Wọ́n ní torí ẹ̀ gbogbo owó táwọn fi ń gara kó mọ̀ jẹ́ wípé àwọn wọn fi ṣẹ́tù àwọn táwọn bá wọ́ngà wọn kó mọ̀ sí lè fa ńgà kó mọ̀ mú ìbínú wá. Wọ́n ní ẹ mọ̀ wòran àwọn ẹ̀fà wọn táìmù o gbogbo ìhàlẹ̀ táwọn ti hà síwájú lórí 712 billion mo ní sẹ́yìn ò mọ̀ tẹ́lẹ̀ ni. Àwọn ọmọ Nàìjíríà ti wá ń fún wọn gbàgbọ́s wípé ẹ tún fẹ́ fi léyìí ẹ fẹ́ fi dọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwá tí ẹ̀yin tẹ́ gbégbèsè pé fẹ́ tún airport rehabilitate ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé hangar wà ń bẹ̀ ní ẹ sá mọ̀ pé fẹ́ gbé iṣẹ́ gbabẹ̀ bó o tàbí ẹ̀yin lẹ lọ ṣe visibility study ó kàn àbí kẹ́ ẹ fẹ́ tún ibìkan ṣe ilé láàrin àdúgbò kí ẹ wá ní ẹ̀fà tọ́yìn gbogbo àwọn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ tàbí àwọn tí ń rìn kọjá ń bẹ̀ wọ́n lè ṣe construction bíi ó ní kíní nẹ́ẹ̀tì kan tá kọ́kọ́ dàbò lé yẹn kan tó to àwọn arin táwọn tó ń ṣiṣẹ́ tán máa gùn tán máa gbé ládà bí nǹkan kan bá jábọ́ hámà báyà bí nǹkan kan nẹ́ẹ̀tì yẹn ni ó dà padà ó lè lọ jábọ́ lu mọ́tò tán páàkì lóòótọ́ wọn á ti fi sáyẹ̀nsì sálẹ̀ ibi tó lè páàkì sí iye mítà tó máa fílẹ̀ tó ní súnmọ́ crane sóògùn ẹ̀yin tẹ́ fẹ́ ṣe tẹ́ fẹ́ expand nǹkan mọ̀ pé máa expand ẹ̀ níbẹ̀ iṣẹ́ yẹn ti mẹ́hẹ̀ látilẹ̀ ó ti wọ́ látilẹ̀ ní tí òun yẹn rántí ibẹ̀ yẹn tẹ́ ẹ bá tún wá ṣe yẹn tán nísìn ẹ tún rántí nǹkan mi bẹ́ẹ̀ bá tún ṣe yẹn tán ẹ tún rántí nǹkan mi ẹ rí wípé wọ́n ṣe iṣẹ́ wọn délẹ̀ níta ọmọ Nàìjíríà ń jà fún lọ́jọ́ sí rèé o ó ti wá hàn gbàǹgbàǹgbà wọ́n sá ti ní àwọn ọmọ jẹ́ kẹ́ ẹ gbọ́ o bó bá wọn bá ṣe gbégbà bóyá wọ́n bẹ́ǹdì ẹ̀ ni bóyá wọ́n fi ilẹ̀ ni bóyá àwọn pàpà wo ni táwọn fi gbogbo owó àwọn fi ṣẹ́tù táwọn ṣẹ̀wà owó mínú bọ́jẹ́tì gbogbo ẹ̀ náà láàjẹ́ kẹ́ ẹ mọ̀ bó bá dé tó bá ti dé ìkóríta yẹn ẹ jẹ́ wá kó ń bẹ́ẹ̀ jẹ́ adé Zamfara níbi tá ti gbọ́ tán sọ wípé ámì 5 àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rọ́rìsì gbogbo ìgbà náà wọn kì í fún wa nọ́mbà àwọn terrorists tó bá kú ṣùgbọ́n wọ́n dárúkọ àwọn àmì tó kú wọ́n ní àmì 5 and several terrorists láti gbọ́ wípé ó kú lọ́jọ́ Monday o
níbi tí wọ́n ti dàbọn bolẹ̀ tán gbéná ojú ara wọn ní lílo Guluba Road ní Gusau local government ní Zamfara. Nínú ìròyìn láti gbọ́ wọ́n ní àwọn ọmọ ogun kan ni wọ́n escort trader kan ní Gusau market when a large group of bandits ambushed the convoy. Ẹni tó sojú mi kòrò Mohammed Isa lórúkọ rẹ̀ ó bá lé iṣẹ́ Punch sọ̀rọ̀. Wọ́n sọ wípé àwọn bandits wọ́n ní wọ́n ti lé siege lójú ọ̀nà, wọ́n ti farapamọ́ suddenly náà kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ náà yìnbọn sókè takotako òkè náà kọ́kọ́ yìnbọn sí ìgbà táwọn àmì ò gbà pé ń tẹ́ gbé dání làánà gbé dání àjọ kojú ara wa náà bá fún kọjú ìbọn síra wọn. Wọ́n ní ibi tí wọ́n ti ń bára wọn wà kó àmì 5 kú ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn bandits náà ló kú. Only there was a pandemonium as passengers fled into the bush for safety while the soldiers immediately retaliated tí wọ́n sì engage àwọn bandits yìí nínú ìjà ìbọn ńlá. Isa ló sọ bẹ́ẹ̀ o. According to him, ó ní àmì 5 ló wà nílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ báyìí ṣùgbọ́n wọ́n pa ségè sí àwọn bandits náà lára. Mo ló ti ẹ̀dá ẹni tó sojú ẹ̀ ló sọ, kì í ṣe pé bóyá torí ká láwọn àmì ló tún sọ pé àwọn pa terrorist ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà àwọn àní mélòó lẹ pa wọn ní fẹ́ gbàgbọ́, aráàlú ló sọ tó sojú rẹ̀ o. Several passengers náà wọ́n ní ìbọn bá wọn o tán rọ́ọ̀ṣì lọ sí hospital o. Wọ́n ní sátúnwá sọ ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ń lọ sí Gusau town pẹ̀lú military escort. Òun gan wà nù àwọn tán jọ ń lọ tán escort lọ. Ó ti ẹ̀dá abẹ́. When suddenly the bandit came out from Eden tán sì ń àtàkì àwọn. Ó ní àwọn sójà náà àtàkì padà wọ́n gbéná kojú wọn. Ó ní many of them àwọn bandit náà pa. Ó ní ṣùgbọ́n sadly àwọn 5 náà lọ. So ara àwọn tán escort lọ ni torí kó yọ. So mo gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Isa Mohammed ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn bandit tó ṣẹ́kù wá rí wípé omi ti tẹ ìbọn mi lẹ́nu, wọ́n ní wọ́n retreat, wọ́n sá lọ sínú hideout wọn. Mo ní ká náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ ni wọ́n bá lé wọn dé hideout wọn. Hideout yẹn náà ló kú báyìí káwọn army torí sẹ́rí gbogbo àtáàkì nígbà tẹ́mi náà study ẹ̀ mo rí wípé on a defensive side làwọn ọmọ ológun Nàìjíríà wà, àwọn kan náà attack. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ pé àwọn ọmọ ológun Nàìjíríà ìṣètòrí omi ìṣètòjú òfurufú àti ẹ̀gbọ́n kankan nípa tàwọn olómi ìṣètòjú òfurufú ìṣètòjú ilẹ̀ tó bá já wọn náà gbé àtáàkì lọ wọ́n máa pa wọn sí wọ́n pa àwọn bandits sí ni. Ṣùgbọ́n ìgbà tó bá jẹ́ pé àwọn bandits ló fẹ́ attack táwọn fẹ́ defend wọ́n máa fẹ́ jẹ ẹ̀wẹ̀ àwọn fẹ́ jẹ ẹ̀wẹ̀. Ń ló wá dífá arákùnrin Garba tá à ń gbé bọ̀ tó sọ wípé gbogbo tá à ń sọ yìí náà òun fẹ́ summarize ẹ̀ fún wa pé ojú window 10 lójúlé ojú fèrèsé pé wọ́n bẹ̀rẹ̀ láti ojú window alákọ̀ọ́kọ́ pé ẹlẹ́ẹ̀kejì náà àmì Nàìjíríà ti ń yọjú pé àwọn bandits àwọn agbésùnmọ̀mí àwọn ọ̀tá wọn ti dé ẹlẹ́ẹ̀kẹwàá. Àwọn target lójú window wọn náà ti dé window 10 wọ́n ti bà nǹkan jẹ́ níwájú àwọn àmì Nàìjíríà sì wà lẹ́yìn. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ bá ń tẹ̀sí ilé agbára. That's a very sensitive subject. It's a very sensitive subject because if information was given, then there should have been a response. I don't know why that happened, but if there was information, then there should have been a response. And I'm sure that there's a mix-up somewhere. But if there was information, there should have been a response. Okay, let me take you on. I'll come back to you, Sonny. Let me take you on what the MEF brought up, which you also had just mentioned. Now, the question of the forum is also calling on the government to deploy adequately, that's the phrase they used, adequately trained, armed and equipped security forces, which you have just mentioned now, with clear rules of engagement to protect civilians, populations, and secure international borders. This is also the question of borders. Now my question is, I mean, we've had our soldiers, international fraud, they've done very well. So my question is it that they are not trained adequately? I can add, do they have enough weapons? Is raised that issue. Are they not trained adequately? Do they have enough weapons? Or is it a question of boots on the ground? Okay, so I'll respond to this based on the perspective I have. Yep. I've been around the armed forces for many years. I was actually born into the armed forces, lived in the barracks, and I've seen the armed forces evolve through many cycles. Many years ago,
things were as we wanted them to be in view, when you put them against the threat levels that we had in our society. And then there were some gaps. You know, there were gaps over time where we didn't really realize that the threat level was evolving at a rate. And there was a need to fill those gaps. And there was a need to fill those gaps. So we found ourselves in a situation where the armed forces and the security architecture, the apparatus, they're very well trained in terms of the frequency of the training. They have a lot of schools, they have a lot of programs. But at some point, the curriculum that was being taken at these programs was seeming not to match the evolution of the threats. So it started to look like you're studying Windows 2 aggressively when there's Windows 10 already available to you at the same price. So there's a lot of training going on, but the question was, how relevant was the training to the threat on ground? And then the issue of equipment as well. A lot of emphasis in the past has been placed on acquisition of equipment. Sometimes equipment are actually acquired because of how they look, and maybe even what's going on TV. You know, movies and things like that were influencing what many people wanted to buy. But like I said, this is a cyclical thing. It's been going on time after time. And I must confess that I am seeing, because of the perspective where I'm looking from right now, I'm seeing a very concerted effort to bridge these gaps. These things take time. In terms of... Which we don't seem to have. We don't have time, but these things take time. This weekend, I went to Kaduna by road, and I was pleased to see the amount of security on the road. I was pleased to see that. I've not seen that type of security on the road before, or in a long time. You know, so I would say that because of what I'm seeing, what I've been exposed to, I'm seeing some efforts. I'm seeing some very serious efforts to catch up and to bridge the gaps that were created in the past. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré dẹ́kọ̀ọ́ níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti ń sọ̀rọ̀ lórí ti ọ̀rọ̀ òrùnsòkè tán wọlé lọ rẹpẹtẹ. Wọ́n ní ẹ̀ bá àsunkún jù bẹ́ẹ̀ lọ kẹ́ ẹ pariwo kẹ́ ẹ kúrò lórí third mainland bridge kẹ́ ẹ bọ́ sí abẹ́ rẹ̀ nínú omi. Wọ́n ní àwọn ọ̀gbọ́ pa á sì máa tẹ̀síwájú láti wó ilé tó kù lówóró. Wọ́n ní àwọn ará Òwòrò ṣàṣà ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀ nínú fíìmù Kí ló dé tẹ́ wọlé wa lówórònsókè part 1. Ìjọba ìpínlẹ̀ Èkó àná produce ẹ̀ ó ń tà wàràwàrà lébi ń péjọ ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ìjà wo fíìmù. Most of those buildings that were pulled down are dilapidated. They are not fit for habitation. And we are now in the state that we are talking about all properties in Lagos State must have certificate of fitness for habitation. And we've been telling them that they should go ahead and get planning permits. And most of them turn deaf ear to the government. Going forward, we want them to channel their grievances through the appropriate quarters and not to go into actions like that because the police will not allow them to do so in Lagos State. You came on the 20th of September to Makoko to tell us and give us the ultimatum of 3 months, which was 20th of December. We're up to date. They are insulting us. They sue us to court. And now it is time, and we are going to work together with you. The life of people living in that environment is more important, and we are going to do this. The Lagos State government says there's no going back on planning approvals for all structures across the metropolis, other than that dilapidated buildings would also not be ignored, and anyone who fails to adhere to environmental and fiscal planning regulations will not be spared. The demolition came to us as a surprise because although we are notified that we should restructure our houses, and which we have as in we start doing that, repairing our houses. Even I won't lie to you, there's a woman in our area that sold our house at Ikorodu to repair the one at Oroshoki here. Unfortunately, as I speak to you, the house has been demolished. The woman
she's in the hospital like this, receiving treatment, which is very painful. When the notice came to us, that was April, that we should try and restructure our houses, middle of April. So another notice came as to remind us that we need to restructure our houses. We went there at Lapska office. We met the man in charge, that is in person of Sheyi at Ogudu. On our way getting there, we talked to him as a community. What are the things needed? They address us that they need the survey plan and the drawing, which we did. Everything has been submitted. Some drawing were rejected, that they don't, maybe there's no column or stamp and other things like that. So all those documents are under process, which they will not lie to my hearing that maybe we did not submit the document, because the majority of the document was submitted to the office by me. As I speak, we under that process. So we thought, even during those days, all those properties there, the buildings, have been existing more than 50 years, 40 years. During our father time, I'm talking about 30 or 40 years back, when they were obtaining their CFO, like mine particularly, I have CFO, many of us have CFO, many documents like that. They collect the CFO to their pleasure time. I don't see if they will now condition us because that 2 months notice given to us, we did not restructure our houses, or we did not meet up with the target of the documentation they needed from us. They will now start demolishing our houses, which is our call for. Yes, let's bring in Mr. Badru into the conversation as well. I wonder what your own story is. Okay, thank you. On Friday, we've had April 9th, we got a report, a written, pasted on our wall. After a while, they came and we were addressed. What was the content of the report? We were asked to restructure our house, provide our documentation, which we went to the area office at Ogudu, and we were told what to do to get our survey, a register survey and architectural drawing for building approval, which most people are doing, they are working on. Fast forward to Friday, we were shocked. I was shocked when someone called me and told me that the task force are coming that very Friday to come and demolish our house. And I said it's not possible. That at least I know, I don't have a relationship with the governor, but I've known that in Nigeria, if we are talking about governance, the number one governor is Governor Babajide Sanwo-Olu, which I don't believe we would deserve something. We as a citizen, they would just come in and destroy our houses like that. So when it was around, that was around 6 p.m., I said it's not possible. And I was telling my people. So when I received the information, I had to go to the chairman and I told him, we went to one of our elders and we had a discussion. The elders assured us that there's nothing like that. But after a while, I started seeing the environment being tensed up. People were coming in, they are hopping in, and a lot of things were going on. Fast forward to like 12 a.m., the first caterpillar came in. I was like, wow. After a while, the second one came in. At exactly 1 a.m., the demolition started. And when the demolition started, we were like, wow, is this real? Can this be true? We started making contacts. We started looking elsewhere. Fortunately for us, on Saturday, we were able to get the House of Rep leader, which is a person of Ganiu Sani Okola, popularly known as Okla. We got to him and in his residence, and fortunately, he spoke to us. He said he was there, I was not there. We were outside. He said he's going to the State House to see the governor, and he did. After that, after a while, he came with PS of the ministry, architect, Oki. Okay. Yeah, and the demolition in our area was stopped around about 12, between 11 and 12 noon. It was stopped. Yes. Okay. And architect Oki addressed us that we should go and do our documentation, which is in process, and we should restructure our house to the modern. I was going to ask how long were you given to restructure? We were trying to ask. I think the House of Rep leader. Was it not clear in the notice, the earlier notices? No, it was not. The duration you had to ensure your houses were restructured? It was not stated in the. Ó náà láti gbọ́ yẹn o, ẹ̀sùn oríṣiríṣi ni wọ́n fi ń kan ìjọba Èkó. Ẹ̀yin lẹ fún àwọn ní atọ́nà wípé ẹ lọ bí báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí. Àwọn sì ti gbé ìgbésẹ̀, kí ló dé tẹ́ ẹ wá dà wọ́n sí, oh God. Ó lọ káàbọ̀ padà àní pẹ́ rárá tí Èkó ń sọ nìyẹn o, wípé ẹ má wulẹ̀ pariwo lé ọba Òwòrò lórí o, àwọn làwọn wà ń di ẹ o, àwọn ò sì tí ìwòlé tán kó tẹ́ àwọn lọ́rùn, ó dìgbà tó bá tẹ́ àwọn lọ́rùn, inú ń bí àwọn náà, kò sí epo tẹ́ ẹ fẹ́ kù sórí àwọn, kò lè rọ̀ gbẹ̀ṣẹ̀ pé àwọn fẹ́ wọlé, ó nídìí wọ́n ti sọ. Àwọn tẹ́ wá wọlé wọn kí l'arrangement, kí ni nǹkan tí wọn kì í ṣe náà nìyẹn, kí l'arrangement
òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn àwọn ọmọ Ìgbò gan fi wọ́n pa á pé ẹ mọ̀ fúnra yín lóògùn jẹ fúnra yín lẹ́ẹ̀mọ̀ fúnra yín lóògùn jẹ. Mo ní ó ga o, èmi ò rọ́rọ̀ sọ sí o. ẹ já kó ń bẹ́ẹ̀ já wá dé Delta ní Bomadi headquarters of Bomadi local government area ní Delta state níbi tá a ti gbọ́ pé yet to be identified àwọn agbébọn tán tí ì dá wọn mọ̀ ni wọ́n ti gbé ọ̀gá ológun lieutenant colonel Josiah ní military base gangan náà ti gbé o. Wọ́n ní from his lodge as they invade wọ́n dàbọn bolẹ̀ sporadically ní o láti lé àwọn èèyàn from base ní base yẹn ní aago 2 àárọ̀ Sunday ìyẹn lóru Sunday mọ́júmọ́ Monday. The incident, which has already resulted in panic across the local government, has prompted the drafting of combined teams of vigilantes and soldiers from the Bomadi division of the Military Joint Task Force, who are now in frantic search for the abducted army officer in Bomadi bushes and surrounding communities. Wọ́n ní àwọn aráàlú wọ́n wá ń gbọ̀n jìnnìjìnnì ẹ̀rù ń bà wọ́n wípé iná wà lórí òrùlé o, àwọn ti fi iná sórí òrùlé wípé odidi ọ̀gá ológun náà jí gbé pé orí àwọn làwọn ò fi fa. Mo ní sẹ́yìn ilẹ̀ jíyan gbé ni wọ́n ní kì í sáwọn. Wọ́n ní ṣùgbọ́n ẹnìkan ni àwọn ológun ti ń retaliate bí wọ́n bá sì máa retaliate àwọn táwọn wà ládùúgbò. Mo ní bẹ́ẹ̀ ni o, bí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí inú ìlú yẹn náà ti máa ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ ẹni tí ò sẹ́ràn ò jẹ́ ń bẹ̀. Ẹ̀rù ti ń bà àwọn aráàlú báyìí. According to èèyàn kan tó lóun ò ní dárúkọ òun, wọ́n ní the armed kidnapped, wọ́n ní àwọn agbébọn yìí gẹ́gẹ́ bí ó sojú mi kòrò tí ò fẹ́ kan dárúkọ òun, wọ́n ní àwọn tí agbébọn yìí ajínigbé ó ní 2 a.m. ni wọ́n wá sí lodge ní army officers lodge. Àyàmọ̀ kí wọ́n o. During which they ransacked all the rooms of the hostel, seized all the available phones, and then wọ́n jí àmì ìgbé lọ. Mọ́tò kan ti dúró ń ta. Wọ́n ní they searched every room, took the phones from the lodgers and forced the military officer outside. Ó dàbí pé hòtẹ́ẹ̀lì wà nínú ibi táwọn àmì máa ń lọ́ọ̀jì sí wà ń bẹ̀. They even yìnbọn before zooming out of the hotel premises with the military officer in their vehicle. There was also ẹ̀jẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀ nígbà tán kúrò ní premises. Àwọn òmẹ́ni tó wá gbé igbó ìbọn ọta àbọn o. The following day we heard that the JTF had found the vehicle in which they carried out the operation in the neighboring Tomo community, which was abandoned by the side of the Tomon Ogboba Gene Tamigbe Turigbene Ojobo Road. Only the vehicle has already been brought to their base at Bomadi Overside. Meanwhile, all efforts by our correspondent to obtain comments on the issue from military authorities were to no avail. One is on kankan. Lieutenant Colonel Josiah Kolon jẹ́ koríko yọ o. Ó ti ṣẹlẹ̀ sóun náà nìyẹn o. Nigeria ó ti happen sí negatively. Ikú tó ń pa ojúgbà ẹni òwe ní pa fún ni o. Nigeria ò ní ṣẹlẹ̀ sí a negatively o. N tá ń sọ rèé o. Ó dìde ọ̀gá ológun. Wọ́n sì lórí láyà. Wọ́n sì jí gbé. It is well. Wọ́n kú ti ní Nigeria save. Àwọn ẹlẹ́sẹ̀ ló save. Nǹkan bẹ̀ ẹjá kó bẹ̀ jáde orí ọ̀rọ̀ Senator Natasha tíbi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́yà kí wá sá àwọn agbẹjọ́rò nìkan wọn ọmọ Nàìjíríà náà ń tẹnu àbùkù lu ilé ìgbìmọ̀ asòfin mú ní season 2 la fẹ́ wò. Ìtẹ́ bá ń gbọ́ ìpadàbọ̀ Abidjan òun àtàjàn òun la fẹ́ wò. Mo sì mọ̀ ó dá lójú pé Natasha náà ò ní gbà á. Mo sì mọ̀ ó dá lójú pé Natasha náà ò ní mú kékeré. Ọ̀rọ̀ rẹ̀ dùn wá lóòótọ́ wípé kí ló dé tó náà tún gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tó ti mọ̀ wípé kò ní rí justice ń bẹ ní tó ń dùn ẹ̀mí lọ́rọ̀ ẹ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n ká mọ̀ ro dídùn fún ká mọ̀ wọ̀rà dé egun. Wọ́n ní ẹni tẹ́gun ń lé pé kò mọ̀ rọjù torí bó ṣe ń rẹ ara ayé ní rẹ ara ọ̀run. Wọ́n náà ń lògbòjú ni. Wọ́n ní ilé ìtàn wá fẹ́ lò ìbóyè ilé ní ó fi wá bu wọn lọ́wọ́ final bus stop náà dé nítorí suspension tẹ́ suspend díẹ̀ ó ti lapse. Ṣé excuse pé ẹjọ́ wà nílé ẹjọ́ tó sì wà nílé ẹjọ́ náà lórí wípé suspension yẹn ẹni tó dájọ́ yẹn kò láá. Ṣùgbọ́n event ti overshadow ẹ̀
suspension tẹ́ gbé lọ ilé ẹjọ́ náà ní ìsìn ó ti kú rẹ̀ tẹ̀ ó ti expire. Ẹ̀yin wá fẹ́ mọ̀ hold on to lifeline pé ẹjọ́ wà nílé ẹjọ́. Ebó ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Natasha rèé withdraw ẹjọ́ nílé ẹjọ́ kò bá tán. Kò bá tán. Ebi Natasha ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Rèé withdraw ẹjọ́ nílé ẹjọ́ kò ní ìdìmọ̀ táwa náà fẹ́ kọ́kọ́ mọ́ bó sí lánàá nù pé ìwọ náà ló ń fàágùn. Ó yá jọ sáré tètè rèé withdraw ẹjọ́. Wọ́n sá lè fagídí mú ọ. Ó ṣẹjọ́ wọn náà ni. Ó ti rọ̀ nù rẹ̀ rèé withdraw ẹjọ́ nílé ẹjọ́. Ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jẹ́ ń gbọ́n táwọn lọ́ọ̀yà ń sọ. In the first place, why are you suspending somebody for 6 months for presumably or purportedly taking a wrong seat? Does it make sense? For 6 months, that the people of Kogi Senatorial District who voted for her, they have not had representation. They have not had an opportunity for her to raise matters of urgent national importance. They have not had an opportunity for her to sponsor a bill to support her constituents. She has not been able to communicate the grievances of her constituents to the Senate. You are basically denying them representation. You have done that for 6 months. This woman has suffered for 6 months. She has now served 6 months. You are still simply saying you are not going to allow her to resume. I think Nigeria should now realize that this has gone beyond Natasha. They are challenging us. They are spitting on our faces. This woman should be allowed to resume. Senator Natasha should be allowed to resume. There is no logic behind the plan saying she cannot resume. There is no law in support of it. It is also immoral. This simply cannot continue. She has served her time. Allow her to resume. It's as simple as that. And what they are now doing is if they don't have any regard for common sense should have prevailed by now. Look at how this has brought on embarrassment of the country. All right. Look at the level of coverage that international media have given to this matter. This is not how to build this democracy. We are not going to build this democracy this way. Because this is now military attitude. All right. Militaristic attitude. Dictatorship. Let Natasha resume her functions. The law is on her side, morality is on her side, logic is on her side, history is on her side. What will Akpabio be remembered for on this issue of Natasha? Right. What is going to be his legacy? Other people have been Senate President Sewon. What are they remembered for today? This is going to define the Akpabio presidency as the Senate President. If it's not careful. And I'm worried, as someone from Akwa Ibom, that tomorrow, if I were to go to the Senate or someone from my state was to be a senator tomorrow and aspire to be Senate President, the embarrassing example of Godswill Akpabio will be excited to say, when somebody from your state was Senate President, this was how he embarrassed the country. That is why. Ó ra yín báyìí já gbọ́ lẹ́nu agbẹjọ́rò mi kì í sóun nìkan lágbọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ẹ̀ ń súnlẹ̀. First of all, it is important for us to follow the sequence of events, how we got here. You have given a succinct analysis of what happened. Just to add that it's important for us to know that both parties have been in adherence with the law one way or the other. And I would analyze that in a bit. First of all, why Senator Natasha Akpoti was still in court, the Senate proceeded to pronounce the suspension on her. As far as I'm concerned, that is double standard, because if they are saying the case is still in court and they cannot proceed with the matter, then why did you pronounce the suspension on her while the case is still in court? Now, having also said that, I would say that the conduct of Senator Natasha Akpoti on the floor of the House was unbecoming of that of a senator. Now, you must understand this, that the Constitution has given the Senate the powers to regulate its affairs, its procedure, and the way sittings we hold. Now, the Senate in its wisdom has promulgated rules that would regulate how they conduct their affairs. And according to the Senate rules, the Senate President is the only person that has exclusive powers to determine sitting position. And according to the same Senate rules, it is when you are seated in the position allocated to you by the Senate President that you can be heard. You cannot be bigger than a system. Senator Natasha Akpoti made a very vital slip. He should have, first of all, gone to the seat allocated to her by the Senate President, and from that seat, address the Senate President. In any case, the language of the parliament, there's a law that says you must use a parliamentary language once addressing the leader of the House. Having also said that, I also want to say that the Senate as an institution has no power to suspend Senator Natasha Akpoti for 6 months. This is because a senator of the Federal Republic of Nigeria is not an employee of the Senate.
Such a senator is a representative of his or her people. He was elected by his or her people. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, has amended, is clear and ambiguous to the fact that there shall be a senator for each of the 109 Senate each of the 109 senatorial districts, of the Federal Republic of Nigeria. And in the case of the Kaduna State House of Assembly change, which was decided by the Court of Appeal, the Court of Appeal. It was an affirmative decision, unlike in Senator Natasha Akpoti's case, which, in my opinion, the judgment left a lot to be desired. Ó dáa, ó ti fẹ́ mọ fagùn gbogbo ọ̀rọ̀ tó sọ gbogbo kókó ọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ti make sense níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn méjèèjì ló bá wí o, inú mi sì dùn nítorí bá a fẹ́ bá a kọ̀ náà gbogbo àtàwà lẹ́yìn Senator Natasha mẹ́hẹ̀ ó mẹ́hẹ̀ láwọn nǹkan kan ṣùgbọ́n ó sọ tó fà á tó fi mẹ́hẹ̀ àfẹ́ padà sẹ́yìn mọ́ ó wá tóòsì ẹ̀ kò tóòsì ẹ̀ ó fẹ́ bá alájọsìpọ̀ àbúfẹ́ mọ́ sátúnṣẹ́wà rẹ̀ kò sátúnṣẹ́wà rẹ̀ ibi tán ti jọ ń bára wọn sọ ló yẹ kán fi mọ kì í ṣe inú senate kíní ló yẹ kó náà gbé wá ṣùgbọ́n tó ti wá ṣẹlẹ̀ iná tárákùnrin wá sọ tí mo ló ti summarize gbogbo kókó ọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀ náà ni wípé ó ṣe wá jẹ́ dàì lẹ́yìn náà wá ní ẹjọ́ wà nílé ẹjọ́ ṣé bí ńgbà tí ẹjọ́ kọ́kọ́ délé ẹjọ́ tí sẹ́nitọ́ Natasha tó múwèé wá fún yín pé ẹjọ́ ti wà nílé ẹjọ́ ní oore ọ̀fẹ́ ẹ̀ sí láṣẹ láti suspend òun gbọ́ tí ilé ẹjọ́ ń gbà yẹn òun ni arákùnrin yẹn pè ní double standard go on suspend ẹ̀ nígbà tẹ́jọ́ ti wà nílé ẹjọ́ ẹjọ́ náà tún wà nílé ẹjọ́ nísìn òfin tẹ̀yìn rú lọ́jọ́ sí òun náà lẹ́tún wá fẹ́ uphold láti fi deal pẹ̀lú Natasha ẹ̀yin sì rú òfin yẹn gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu wípé ẹjọ́ wà nílé ẹjọ́ ẹ wá expect kí Natasha náà gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu báyìí pé ìfẹ́jọ́ wà nílé ẹjọ́ ẹ̀yin lẹ wá rán létí ebóun ló sì wà gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ nísìn ó lè fà padà. bẹ́ẹ̀ náà láti gbọ́ pé àìmọye ìgbà ní ilé ẹjọ́ gan mọ́ dí ilé ẹjọ́ ẹ wo rú ti Supreme tó yẹ kán ti gbọ́ ẹjọ́ ti Fubara wọ́n ní wọ́n máa ń pè nǹkan kan ní event has overtaken it bí wọ́n á mọ̀ dílé ẹjọ́ irú tí Fubara nísìn ẹjọ́ rẹ̀ tán gbọ́ tí Fubara bá fi lè padà sórí oyè ẹjọ́ tó gbé lọ sí Supreme tó bá padà lọ sí ìpẹ̀jọ́ wò wọ́n á ní event has overtaken it. so lọ́dọ̀ tí Natasha náà event has done what ẹ̀yin èèyàn mi ẹ bá ń kó rọ̀ sí ẹ̀ event has overtaken it mo mọ̀ pé Natasha náà ẹ jẹ́ àmọ́ wo tí ó ti yọ sí wọn káwọn rí zoom náà káwọn á rò pé àwọn ò ní rí Natasha ní Senate. ó rẹ̀ yín èèyàn mi ẹ̀yin olólùfẹ́ wa ẹ má bínú o ẹ jọ̀ọ́ a ní àfikún méjì kò ní pẹ́ rárá ní pẹ́ lórí ọ̀rọ̀ EFCC àmọ́ ń gbọ́ tán sọ pé àwọn kan dìmọ̀ lò pé wọ́n dìmọ̀ pọ̀ pé wọ́n ní àwọn fẹ́ ṣe ọ̀gá EFCC bí ọ̀sẹ̀ ṣe ń sojú àwọn fẹ́ lé kúrò ní ìdí iṣẹ́ rẹ̀ wọ́n mọ̀ ní owó wà ń bẹ̀ wọ́n ń fo ọwọ́ exchange ọwọ́ ní ọ̀gá EFCC náà bá bẹ̀rẹ̀ sí gbàdúrà ẹ̀ sì mọ̀ pé pásítọ̀ ni pé ẹni òró mú àìmọ́jọ́ àìmọ́rùn àìmọ́ayé àti wọ́n sáà bẹ̀rẹ̀ sí pàyàjọ́ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn group tó ké gbàjarè síta náà wípé wọ́n fẹ́ dìtẹ̀ rẹ̀ kúrò ń bẹ́ẹ̀ àwọn wo ni àwọn wo náà sanwó fúnra wọn. When and where did it happen, and do you have proofs to back these claims? Thank you for having me, Mr. Nifemi. As you know, when there's an ongoing investigation, we can't reveal such information publicly, but all relevant agencies have these documents and evidences, and we are sure they will act on it. You know, EFCC has always been under pressure from politicians who feel investigations will open up maybe an exit gate for them when they are in power. This is exactly what happened when a meeting was convened and 2 of our board members were invited. They were offered 100 million naira just to be part of the scheme against the EFCC chairman, who, as you know, has brought so many changes, many developments to the EFCC at the moment. If you know EFCC of the past, right from the gate, you know this is not the EFCC that it used to be. They are more organized, more professional, and when you file a petition, it goes up electronically. Before you know it, they will call you when they are ready for investigation. This is why in 2024, they recorded the highest number of convictions ever in the EFCC in an operating year. There were over 4,111 convicted cases by the EFCC, and this is all due to the efforts of
Mr. Ola Olukayede of the EFCC. The people trying to bring him down, I won't mention names, but when investigations arrive, I'm sure the whole country will be aware of what is going on. ẹ wo ẹ má bínú ẹ̀yin èèyàn mi ó dà pé mo waste time yín ni èmi rò kò fẹ́ dárúkọ àwọn tí wọ́n offer 100 million ni kí ló wá sójú agbábí kí ló wá sí ẹ fẹ́ wá fi play politics àbí kí lẹ fi ń ṣe ó ìwọ tó mọ̀ pé investigation ń lọ lọ́wọ́ kí wàá lo wá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ àwọn kan fẹ́ san 100 million fáwọn kan níbi iṣẹ́ yín ẹ̀yin ò ṣe lé àwọn yẹn kúrò lẹ́nu iṣẹ́ nígbà tẹ́ wọn kàn fẹ́ gbàbọ̀dé tàbí kẹ́ ẹ jẹ́ kán gbà tán kẹ́ ẹ tó mú wọn kẹ́ ẹ mú wọn ní ọrùn ọwọ́. ó lẹ́ tábọ̀ padà eléyìí táwọn àmọ́ fi kún àfikún leléyìí ó náà ní ẹjá dọ́dọ̀ Minister for Finance níbi tán ti ganu sí máa torí àwọn ọmọ Nàìjíríà ń pariwo léèyàn lórí owó orí kan tó tún sọ wípé wọ́n tún fẹ́ mọ̀ ìgbà tán ń pè ní 5% surcharge àwọn kan ní road surcharge àwọn kan ní fuel surcharge mo ní gbogbo ohun tó bá lè jẹ́ ojú títì náà fẹ́ mọ̀ fi tún ṣe wọ́n ní lórí epo náà ti fẹ́ mọ̀ yọ fún gbogbo àwọn tí bá ń lo mọ́tò mo ní sàǹsà ní ìgbà lọ́wọ́ ẹlẹ́sẹ̀ àtòní báísíkù àwọn ẹlẹ́jẹ̀ nìyẹn ń lò wọ́n lélẹ̀ tí ń lo epo múlẹ̀ tún fẹ́ mọ̀ gba 5% bẹ́ẹ̀ yẹn bá rí epo 10,000 ní ìsìn 10 litres ní 10,000 àbí kò tí ẹ̀ pé 10 litres epo èlò lẹ́yìn rà tínú mọ́tò ní ìsìn tẹ́ fi move jáde ní Nàìjíríà tẹ́ ẹ̀ ń ṣe fàájì káàkiri ẹni tí kíní rẹ̀ bá tó 50 litres bí epo 50,000 something ni ó mọ̀ ra wọn ṣé ẹ lè lò fún oṣù kan nínú traffic àbọ̀ ti lò fóṣù kan ni so láàrin ọ̀sẹ̀ kọ̀ọ̀kan sí méjì ẹ mọ̀ repo 50,000 láti fill a tank ẹni títí ẹ̀ bá jẹ́ 25 litres yóò mọ̀ repo bí 26,000 something ẹ̀ try abájọ tẹ́ fi ní owó kan rà ó kàn jó bí ìgbà tí wọ́n bá bu epo bẹntiró sí náà inú ẹ̀ náà ti fẹ́ mọ̀ gba 5% ẹ̀ ń bá repo 10,000 ní ìsìn yóò san ìlónù 500 naira náà jà so ti wá pọ̀ jù ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu Minister of Finance. The surcharge was first introduced in 2007, specifically under the FAMA, Federal Road Maintenance Agency Act. And it was designed as a user charge to sustainably finance Nigeria's road network and its maintenance and its upkeep. And the original purpose was that 40% of the proceeds of that user charge would go to FAMA, while 60% would go to the states, or the state equivalent of FAMA, the state road management agencies. The Tax Act will not become operational until 2026, January 1, 2026. And the 5% fuel surcharge, which is mentioned therein, will not automatically come into effect. There's even a process. Before any such charge can come into effect, it requires a commencement order from the Honorable Minister of Finance. And this indeed must be published in a gazette. And as of today, no order has been issued, none is being prepared, and there is no plan. Ó náà lẹ́sìn báyìí wọ́n ní títì yìí náà bẹ́ẹ̀ mọ̀ tún ṣe ìbò ẹ̀yìn tẹ́ mọ́ complain pé irú tànà tá a mú wá fún yín tán sọ pé títì yẹn wípé kòtò wà ń bẹ̀ máa ń wò lásán náà ní irin tó máa fi dí ojú kí ní ẹ̀ náà kàn máa gbé sójú ẹ̀ kì í ṣe kí bóyá bẹ̀ yẹn fọ́ àbí bóyá àwọn tí ń jírin àwọn ààbò kí condemn by condemn bóyá náà lọ jí. Ó dá wà ní rí báyìí lọ ẹ mọ́ retí ní next year ó ẹ̀sán ṣége nínú owó àwọn diaspora náà ti múra lẹ̀ pé pátápátá àwọn ò ní gbé kọ́ọ̀lù mọ́ Nàìjíríà ìwọ̀nba táwọn bá lè fi ránṣẹ́ làwọn ò mọ̀ fi ránṣẹ́ torí wọ́n yọ tax wọ́n yọ lọ́wọ́ ara diaspora wọ́n yọ lọ́wọ́ ẹ̀yin tán fowó ránṣẹ́ sí bó bá ti kọjá 800,000 ẹ̀rí calculate iye tán fi ránṣẹ́ sí yẹn ti Nàìjíríà mú bá wí o torí ẹni tó ń fowó ránṣẹ́ sí yín lè mọ́ fikún ó lè mọ́ bá yín fowó lé o ó lè jẹ́ ìyá ara yín náà ti mọ́ yọ o ìwọ tán ń rọra fowó ránṣẹ́ sí tẹ́lẹ̀ tó ń complain pò kéré wọ́n mọ̀ tún san tax lórí ẹni ìsìn àsìgbà arákùnrin kan wá lọ́jọ́ sí ó ní tí táàyè bá gba ìjọba Nàìjíríà wọ́n mọ̀ gbowó oxygen tẹ́ mí sí mú carbohydrate tẹ́ mí síta wọn ló mà ṣe o the year of tax lẹ́fẹ̀ẹ́ 2026 ẹ̀yà asán sòkòtò yín kò lè o ní rí jù báyìí lọ́nà ìròyìn tòní onílé ṣe àlejò ṣe bẹ́ẹ̀ náà ni gbogbo wa pátápátá náà àdúpẹ́ lọ́wọ́ ara wa mọ́ dúpẹ́ lọ́wọ́ ara yín pé èmi náà ṣe o àyà náà dúpẹ́ lọ́wọ́ ara rẹ̀
Ọ̀gbẹ́ni Bobby náà ní Ọ̀gbẹ́ni Bobby ṣe o ẹ̀yin náà dúpẹ́ lọ́wọ́ ara yín ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kí ó tún yẹ wá lónìí kó tún ṣe é ṣe ẹ bá pín kó kalẹ̀ kó kákó ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ máa bá kọ sínú comment section àwa gbọ́bà wí ń bí o gbogbo ibi tẹ́ ẹ bá ti rò pé ọ̀rọ̀ tá a sọ kò tà létí yín ẹ jẹ́ àmọ̀ ẹ mọ̀ kó dànù ẹ̀bùn àgbọ̀ àgbà padà ẹ mọ̀ wò lè kó dànù àgbà padà kó lè wúlò fún wa káà náà lè fi torí tẹ́ ẹ bá kó dànù ní mọ̀ bí tá a ti mẹ́hẹ̀ yọ ya kò ní yẹ ẹ lẹ ṣùgbọ́n bàbá bára wa wí ìfẹ́ la fi ń bára wa wí ń bí o. Your yako ni yele. Love you always. God bless you. I see you tomorrow by God's grace. Ire Kabiti.